nǹkan tí ń sọ fún ọ nù oníkálukú àbí tiẹ̀ lára ni ìwọ ń sọkún yín pé wò rẹ̀ ràn pa nísìn wo ẹnìkan náà ń gbé lọ́rùn. wọn náà dáa ọkàn wọ́ ni. ẹni tọ́mọbìnrin kò lọ́nà tó ń pélé Yorùbá jọkọ ẹni a sì jálẹ̀ ẹni. láti bí ọjọ́ mẹ́ta tí mo ti wà nínú igbó yìí wọn ò rẹ́ran pa wọn ò rí eku pa wọn ò rọ́kẹ̀rẹ́ pa débi pé ń pàmàdò. ọdẹ tí ò bá mọ iye ògún onífẹ̀ẹ́ ẹ̀tún ṣòfò dànù. wọ́n ní tẹ́ta bá ṣe fógún ọdún òun tá a bá ṣe fọ́gbọ̀n oṣù tí ò bá gbé ni tá a bá fi òun náà lẹ̀ wọ́n ní kò léèwọ̀ bàbá mi ń sì sí ọdẹ mọ́ ìbọn yín ni. ṣe bí wọ́n ní yeye ọmọ ní gbọmọ ìrùn kẹrẹ ní gbọmọ mìlá ìgbà ní kò yóò ṣe báwọn. ìyàdùn ohun àwílé o. kí ló kọ́ tó mi ṣe lọ́wọ́ yẹn ó yà bá mu. ó sàmọ̀ pàwọ́ tó fọ́ kò ṣeé fi jẹ o. bí a máa lọ ní a lọ sọ. ìwà àti àlejò lọlé ọmọ náà wàá máa lọ. ó dà gẹ́ẹ́ emu àmúyó lónìí. ìwọ náà dàfẹ́ sọ́nà àwọn nǹkan tá a gbọ́dọ̀ dá kọnu. àìlè ìjà ń dábàá mi ò dé yà yín. orí rẹ̀ ọ̀dà. wọ́n ń ṣe ọ ní àbò ń ṣe ra rẹ̀. èmi mo ṣe ra mi o. olólùfẹ́ mi o olólù. bá mi bàbá mi ìyàdùn o dùgbàdùgbà tí mi lókè bọ́bẹ̀ já tó bẹ́ẹ̀ já kan tó délé àbàìmọ̀ ká má kí ẹ kú ìdárò àdé lórí ọmọ. níbo lórí ọmọ wa. ẹ àdùn mi o. ó ti délé. tá a bá ń sọ̀rọ̀ ìfẹ́ ló ní àfaradà. láìsí ìfẹ́ kò sí nǹkan kan. kò sí ẹni bọ́ọ̀dì tó lè lé ẹ̀ ń bẹ̀. wẹ́ tó wáá pé nǹkan tí ẹ fẹ́ nìyẹn. ìránṣẹ́ ajé lórúkọ mi. wọ́n kì í lè fún un. tó bá ná owó mi nínàkúnà màá fi ọlọ́pàá gbé. you want to break my heart. we are all professionals. ojú mi rí mẹ́wàá bí mo ṣe wà nù léwu. pẹ̀lú egbò burúkú tó wà lẹ́sẹ̀ yìí tí gbogbo ẹ̀ kọ́ ọ̀run. ẹlẹ́gbọ́n lẹ́sẹ̀ lè rí. ẹni tọ́lọ̀ ti bú báyìí ń bu yín ẹ̀yin náà wá sẹ́nu gbọ̀ngbọ̀n yín fún mi sí. kí ni mo fẹ́ ṣe báyìí. ìwọ àti pírọ́blẹ̀mù owó tí n bá lówó ṣé mi ò lẹ́mìí ni. ẹ jẹ́ ká jọ accept láti jẹ́ ká gbé ẹsẹ̀ yìí. kí wọ́n gé ẹsẹ̀ ti tèmi. ètí inú rẹ wá di nígbà tí dókítà sọ yìí pé kò sí nǹkan tá a máa ṣe síbi ẹsẹ̀ rẹ̀ àfi tá a bá gé. ó mọ̀ pé táwọn ilé mi sanwó lé ni. kùsà tó ń wá àwọn tó bá ilé yí ọ lọ́wọ́ ó di tiẹ̀ nu o. kò sá. kí ni nǹkan tí bàbá ní kò ṣe tó lè ṣe torí tèmi ṣé bó sọ pé ó nífẹ̀ẹ́ mi ni. àṣejù bàbá ṣe tẹ́ wọléwọléwò di aláṣejù àṣejù bàbá ṣe tẹ́. ẹ wá ti gate mo ti di dírẹ́fà. ráìpù tá à ń sọ fún ọ pé dírẹ́fà ni. jọ ṣé mi ni mò ń lé ẹni àbí àǹtí ló ń lé ẹ. ó sọ fún mi pé oúnjẹ yẹn dùn tó sọ pé kí n bẹ bù sí tó ń jẹ. kó lọ lé ọkọ ń sì kọ́ máa ní ó yá ìyàwó wa dáná fún wa nǹkan tó máa ṣe lélẹ̀. everybody ti mọ̀ pé tọkùnrin bá ti fẹ́ yà o dandan ni kó fún ní jíjẹ mímu aṣọ tó máa wọ̀ kó tó máa fi ṣẹ̀ṣọ́. ṣe bẹ́ẹ̀ ń jẹ ẹ̀ ń mu ẹ̀ ọ̀gá ń bọ̀ yìí kò jẹ́ kẹ́ ẹ nírònú kújà sí òkà yìí lára. ìwọ kú o. ọkọ rẹ sì mọ náwó. tèmi gbé. mo jẹ gbèsè. ó jẹ gbèsè. olóko ò lè lóko mọ́ olódò ò lè lódò mọ́ ikú lónìí ikú lọ́la. tí kábíyèsí bá sọ pé ẹnu fárùn ìwọ náà sọ fún ọ̀pẹ̀lẹ̀ rẹ kó bù kẹ̀díwọ́ kó máa wòran. tójú ẹ fọ́ ni. tójú ń bá fọ́ yín wa kọ lù yín ni. àmọ́ virgin ló lè gbé. mú virgin kan Victoria Island ni. ìyàn àfi láìgí náà lọ́sàn. ẹ orí ọ̀dàdà lọ́sàn ò ṣe ní lóru. o gbọ́dọ̀ fi ọwọ́ o tó o bá fi ọwọ́ ọwọ́ yóò tó o. tí mo bá lọ sí ṣọ́ọ̀ṣì kí n ṣe tí ò bá nípa mi lára. kí ni Fátóyìn fi wá wo igbó Sàwúrà. ǹjẹ́ kọ́kọ́ lọ yàgbẹ́ náà. ẹ̀yin náà wo táyì ní sí báyìí tábà máa wo táyì túmọ̀ àti lù ẹ̀ tí ì jẹun.
tí ìwọ fún ọ ní tí màá fìyà jẹ rẹ ní òṣùwọ̀n. ìjọba lórí wúrú ẹtú lẹbi lẹbi òòrùn náà ẹ lórí tayú yóò kù èmi ò yọ wúrà bẹ́ẹ̀ ẹ ó fi ẹjọ́ wọn. ojú ọjọ́ ṣe wá rí bẹ́ẹ̀. abọ́ rẹ̀ èwo lè yí èwo lélẹ̀. abọ́ rẹ̀ ọ̀sàwúdàdà ọ̀sàwúdàdà ọ̀sán ti já wàhálà dé àwọ̀ dé ọ̀sán ti já àwọ̀ ti dé ọ̀sán ti já àwọ̀ ti dé. ọ̀sàwúdà. ọ̀làjẹ́ máa pè é ọ̀sàwúdà. ìbò oríta mẹ́ta ìpàdé ọ̀run ìbò oríta mẹ́ta ìpàdé ọ̀run ìbò oríta mẹ́ta ìpàdé ọ̀run ọjọ́ tí mo pẹ́gun lẹ́gùn jẹ́ ọjọ́ tí mo pòrò lóró dáhùn tá a ti wẹrẹ tẹ̀kútẹ́lé àsùnmọ́ paradà ti gé àjà abiyamọ ò ní gbẹ́kún ọmọ rẹ̀ kọ́mọ́ta ti wẹrẹ èṣù láàlú o ògiri òkú ọ̀bẹ́lẹ́kún sunkún kẹ́rù ọ̀bẹ́lẹ́kún ẹlẹ́kún sunkún láàárọ̀ yẹn ń ṣàjẹ́ ọ̀bọ nímí yín mí kẹ́mi òpó nímí ó nímí ń sun mí láàárọ̀ yẹn ń sùn fún ẹ mọ̀ pé ọlọ́ọ̀ni ọ̀tá ti wẹrẹ tẹ̀kútẹ́lé àsùnmọ́ paradà ti gé àjà abiyamọ ò ní gbẹ́kún ọmọ rẹ̀ kọ́mọ́ta ti wẹrẹ èṣù láàlú o. Fátún ṣé kò sí mo mọ̀ rí ọ. oúnjẹ mi dà. ọ̀gbá lọ́ọ̀ mi ìwé èèyàn rédèrèdè èmi rò pé èèyàn dáadáa ní àfihàn ọ̀parọ́ mọ́ kò sí wàhálà ìkànnù rẹ̀ èyí sẹ́ni tó yẹ kéèyàn ọba tó pọ̀ bí mo bá gbẹ̀kú wá ọgbà ọ̀jẹ̀ bí mo gbẹ́jà wá ọgbà ọ̀jẹ̀ gbogbo tí mo bá wá gbé wá tó ń jẹ ọ̀hún mẹ́bí nítorí kíní kan ni mo fi ń ṣe é fún un gbogbo tí mo wá ní nítorí rẹ̀ ṣe pátápátá ọ̀hún kò sẹ́yìn tó yanjú bẹ́ẹ̀ òfin gbogbo ẹ̀ já sí. dákun kí wá ń tèmi. Olódùmarè ló yẹ kó pè lẹ́jọ́ àti wípé Fátún ìwọ ti gé ọkàn rẹ sí méjì pẹ̀lú ọba tó dá ọ ni. ṣé wọn ò mọ̀ wípé ẹni Elédùmarè bá fẹ́ gbàdúrà rẹ̀ lè ní èṣù ní ìgbẹ́bọ lọ́wọ́ rẹ̀ tí ì jẹ́. wọ́n ti rí nù. ìgbà wa mọ̀ pé agbára àárẹ̀ ọ̀kasẹ́ tí mo bì ọ́ kí ló wá ń gbà kan lọ́ọ̀ mi. jẹ́ ìran létí. tẹ́lẹ̀ náà bẹ́ẹ̀ bá ṣe tí ò da tẹ́ ẹ wù wá bí ẹ pé mi èṣù ni dákun ṣé mo gbé sẹ́ràn. wọn ò parọ́ mọ́ wo ìgbà ọmọ kó iṣẹ́ tí mo gbé fún ọ ò lè ṣe é kí ló ń gbẹbọ lọ́ọ̀ mi sí wá wò látòní lọ èmi Fátún mọ sọ bẹ́ẹ̀ bọ́ ọba tún rí mi tí mo gbé oúnjẹ wá oríta yìí fún ọ bọ́ bá pajá fún mi ń wò gé ọ̀jẹ̀ ìwọ èèyàn rédèrèdè játijàti ẹni àìjírí ẹni àìjíkò bọ́ọ̀bá tún tẹ̀mí rẹ bá tún ṣàṣepọ̀ kó o pè mí lọ́mọ àlè. ìfọ̀tún bá tún pè mí ọba tún pè mí ìgbà bá lọ ọmọ lọ ẹ bá kún kí n tèmi kí ló kàn mí bẹ síbẹ̀ Elédùmarè ló yẹ kó pè lẹ́jọ́ ìwọ lọmọ ọjà rẹ. Àjàbíjì ọmọ Fátún ọkùnrin ìmọ̀ tí ń hùwà ìmọ̀ nínú ilé àwo. ẹ̀mú ẹ̀kì ẹran bí ọ̀rẹ́ kọ́ ó kọjá àfẹnusọ. Ifá dára o ọ̀rọ̀ fádára ọ̀ràn tó ṣá ọ̀rọ̀ fàdára ọ̀ràn tẹ̀gùngùn ẹni tí ó ṣe fàdára o alóhùn ẹbọ. ẹ̀mú ẹ̀kì ẹran bí ọ̀rẹ́ kọ́ ó kọjá àfẹnusọ. bí ata ṣe kéré tó ọkọ̀ ojú lókun ṣe èkùrọ́ kéré o ó kọjú ohun èyí lè gé kíkéré abẹ́rẹ́ ìsẹ́mi ní fàdíẹ̀ ẹ mọ́ bá wí o ẹ mọ́ bá jà fàdára ti dọ̀rọ̀ sí ilé àwo. ẹ̀mú ẹ̀kì ẹran bí ọ̀rẹ́ kọ́ ó kọjá àfẹnusọ. dídùn egungun lẹ́gungun ké kíké oró lóró fọ́hùn. ibi
Fatohun ọkùnrin ìmọ̀ tí ń hùwà ìmọ̀ nínú ilé àwo. Ẹ̀mú ẹ̀kì ẹran bí ó rẹ̀ kọ́ ó kọjá àfẹnusọ. Àníkẹ́. Yes baby, I'm coming. Dá mi lóhùn náà, ṣé bí wọ́n ló ní kí n dúró? Tí ń bọ̀ babe. Tí mi ò bá dà tún jẹun ẹ̀ sì wá máa sọ pé lẹ́nu nìkan. Ṣé wàá ní jẹ oúnjẹ? Tí ò bá jẹ oúnjẹ mi lénìí, a jẹ́ wípé mo ti lóbìnrin mi tó ń dáná fún ẹ. Mo favourite ìrìn sí. You like it? Ó fẹ́ràn yóò wá kiri báyìí. Ó ṣe kí bẹ́ẹ̀ fi sí. No, kò jù. Ti mi lọ́wọ́. O ti wá oúnjẹ wa, ṣé mi ti ṣanwó ni? Ṣó ní okay. All right, I'm coming. Babe, ó yá tètè máa jẹ́. Sọ́dọ̀, ó yá, ọwọ́ ẹ̀ báyìí. Kí ló ń kẹ́ ẹ lójú báyìí? Babe, jẹ́ náà, ó yá tètè jẹ́ sódà wà lè tẹ̀lé tó fẹ́ lọ. Kàṣà ìgbà ooo, ètùtù rẹ̀ kàṣà ìgbà. Wọ́n ní amẹ́kùrú bọ̀, ètùtù rẹ̀ kàṣà ìgbà ooo, ètùtù rẹ̀ kàṣà ìgbà. Wọ́n ní amẹ́jà rúbọ, ètùtù rẹ̀ kàṣà ìgbà ooo, ètùtù rẹ̀ kàṣà ìgbà. Eku méjì olùgbé tó. Ètùtù rẹ̀ kàṣà ìgbà ooo, ètùtù rẹ̀ kàṣà ìgbà. Ẹgbẹ́ òkèlè òkú. Ìgbà o, ẹ̀yin tó ní ilé ayé, ìbẹ̀yìn ìyá mi ò sòròǹgà. Apẹ̀rẹ̀ ọmọ àgbọn olókìkí òru. Atorí jápá, àtẹ̀dọ̀jọ́ kan, àti fún jòròrò. Ìbá yín o. Ẹ̀yin ni mo wá sábà, ẹ̀yin la bọ̀já gbọ́rọ̀ tí pọnmọ́ kalẹ̀, ẹ dákun ẹ rà ń kalẹ̀ o. Obìnrin yìí ẹ jẹ́ kó finú ṣoyún, kó fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Oyún tí ò ní yìí kìí ṣe èyí tí ó wálẹ̀ o, tí ó fi bí ọkùnrin àgbéjó, tí ó bóbìnrin àwíyè. Mo wí bẹ́ẹ̀ lónìí, èyí tí mo bá wí kọ́ dàṣẹ. Dàkẹsẹ̀ báyìí ní ìṣẹ̀lẹ̀ òjò, kó rí bẹ́ẹ̀ kọ́ sẹ́ bẹ́ẹ̀ o. Wọ́n náà ṣàdúrà sí. Ẹ ṣàánú mi, ẹ jẹ́ kí n bá bí yé o, ẹ má jẹ́ kí n bá bí kú mọ́ o. Oyún tí mo bá ní lọ́tẹ̀ yìí, ẹ jẹ́ kó jẹ́ oyún tí màá bí, tí ó bá mi kalẹ̀, ọmọ tí ó bá mi kalẹ̀ ni kí n fi bí o. Ẹ̀yin ìyá ẹ ṣàánú fún mi, ẹ jẹ́ n bá bí yé o. Àṣẹ o, ọ̀yá ọmọ wa sùn, ọmọ wẹ̀yìn mọ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin alábàálá, ikú tí kò rí ọmọ tó kù jáde. Abẹ́yẹ tó ní bàbá yẹn tó rí. Ilé tó ń gbọ̀n báyìí. Bẹ́ẹ̀ kò ìtẹ̀jọ́ jẹ́ tó ìtẹ̀ máa tó. Babe, ó gbé mu ni. Báwo lè ṣe jẹ́? Ṣé o mú mi ṣeré ni? Babe, mo ẹ ṣe rí ibi tí báwo? Báwo lè ṣe ṣáré jẹ́ tán lẹ́nu sínsìn? Báwo lè ṣe jẹ́? Ṣé o gbóúnjẹ déwájú mi? Nítorí ọ̀ṣìjẹ́ mẹ́yìn. Babe now. Ó gbóúnjẹ kalẹ̀ nísìnyí náà. Mi ò jẹun. Ó jẹ mi síbá. Wọ́n wẹ̀ náà, ṣé òwe kò wọ́n wẹ̀? Ṣé o jẹun níwájú mi ni? Babe wọ́n wẹ̀ náà. Wẹ́nu ẹ̀, babe, wípo lẹ́nu ẹ̀. Báwo ló ṣe ọ̀ṣìjẹ́ mẹ́yìn? No. O ti mú mi ṣeré báyìí. Aṣọ ọmọ ọmọ ẹ ṣeré. Babe. Báwo ni? Náà wò ní mo fọ́kọ̀. Babe. Báwo ni? Babe. Ìdáhùn. Akùn. Mo tó jẹ́ dédé mi. Babe. Soyún ó sì fẹ̀yìn bọ̀, èmi mọ sọ bẹ́ẹ̀, ọkàn rẹ balẹ̀. Ikú mọ́tò orí mi gbòde, àrùn mọ́yà mi yóò sì kalẹ̀. Ọ̀rúnmìlà má ṣẹran mi láfàkásìfà lásìkò ló tún ẹ ti ń fẹ́ràn awúkì. Ṣé kìí ṣe pé gbèsè tá a gbé lọ rò?
òun náà. bàbá kí ló ṣẹlẹ̀. a wà pé àwọn àjọ ọ̀gbẹ̀bọ lọ́wọ́. èso òbítà ojú mi rí nǹkan tí wọn ò rí rí. kí lójú rẹ rí. òwò lẹ́yìn. kí ṣe báwọn àjọ ọ̀gbẹ̀bọ. èso òbítà. èmi ló ń ké sí. kí ló wá ṣẹlẹ̀. ṣé wo mọ̀ wípé ewé tó jábọ́ látòrí igi tó kàn tí ò délẹ̀ iṣẹ́ owó àtàkùn kọ́ iṣẹ́ owó aláǹtakùn ni. fádàrà ọmọ rẹ gẹ́gẹ́ ni. fádàrà ọmọ tèmi ìkìlọ̀ kan fádàrà pẹ̀lú ẹbọ tí mo gbé lórí ìta. gbọ́dọ̀ tí wọ́n kú ọ̀kan ìṣe ni fádà bọ́ síbẹ̀. Olódùmarè o fádàrà ọmọ tèmi wo ntí ò jáde ọ̀tọ̀ ojú rí ó rí máa wọlé ìwà. sọrí ẹni bá ní kíláàsì àṣẹ rẹ ni. fádàrà tí ó mọ̀. tọ́wọ̀ mi bá tẹ̀. àwọn bá rí ọṣẹ fún. ìfàdára o. yóò mọ̀ pé ó ti dáná lọ́wọ́. ó ti dáná lọ́wọ́. ọkùnrin mọ̀ tẹnì kò bá bàjẹ́ tẹnì kan ò lè dáa mi à jẹun mo gbádùn rẹ̀ mo jẹ́ mo yó oúnjẹ wọn dún ó dùn mo gbádùn rẹ̀. ọ̀rọ̀ fàdára ọ̀ràn tó ṣá ọ̀rọ̀ fàdára ọ̀ràn tẹ̀gùngùn. alẹ́ náà tí ń dẹ̀rìn dèmí èmi fàdára mọ̀ ni òsà tí ń gbógílẹ̀ yẹ̀ pẹ̀ ajá bí ìjì olórí ibú mọ̀ kí wọ́n náà ní sọ́ọ̀gẹ́ mi ṣubú ni. bẹ́ẹ̀ni wọ́n gbé ọ ṣubú ni ìwọ lọ́lọ́ tó mú mi dání. ebó kìtà ni wọ́n ti ń jẹ tiẹ̀ inú lèmi ti ń jẹ tèmi wíṣí wa bá ń lọ sí ìmọ̀ mi dání ibẹ̀ mo lọ. eléyìí ibú yẹn ọ jẹun oríta. ilé ni mo ti ń jẹ tèmi gbowó ọmú mi dání gbowó ọmọ mú mi dání mo ní sùn fúnfún kan fún ọ ni. bàbá rẹ ń bínú sí ọ ó lóun gbẹbọ ọ sì dẹbọ òun nù ọtún wá fi ránṣẹ́ sóun nílé. wọ́n á jẹ́bọ̀ nígbà àgbà ń mọ̀ dánù náà ni. ṣókòlè tó wà ní. ó lè jù bẹ́ẹ̀ lọ olórí ibú lọ́mọ àníkẹ́hùn. wá arákùnrin ọmọ gbọ́ ọmọ yẹn kí ni àbó lórí ni. èyí mi kọjá tèmi ni. ẹ̀wẹ̀ di àgọ́ oníṣe bó ń kọjá ti orí mi nítorí orí ẹ̀ ọlọ́ọ̀ ń kọjá tiẹ̀ ọ wá rí mi bí mo ṣe ń kọjá lọ yìí ó lò rí mi pẹ̀lú ipò tí mo wà yìí tọ́ ni tò ẹ pẹ̀lẹ́ o ẹ káàbọ̀ o ẹ kú ìkúnra o ẹ sì ó tẹ̀lẹ̀ láyọ̀ ọ wá ń lọ sí i ó ní ọ̀ ń kọjá tiẹ̀ ni ọ̀dẹ̀ ni ó ní ọ̀ lágbà ni. bẹ́ńtà sì mí ní kì í ẹ kọjá èmi náà sì kọjá. òpó onímọ̀ lọmọkùnrin yìí tí ọmọ yá àtọmọ́kọ ni ó ní nítorí ó lálẹ́ kù pẹ̀lú ipò tí mo wà yìí sọ yẹn ń pàdé rẹ̀. tẹ bá dùn mí ń kọ. ta ni ó dùn mí ọlọ́run lọ́jọ́ ní òní jẹ́ kémi bí rẹ̀ tó bá jẹ́ pẹ́rù rẹ̀ ló bá wá kú o tí wọ́n ń pín lọ́rùn ọlọ́run mo yọ̀ǹda ọmọ ìfẹ́ irú rẹ̀ láyé mi orí mi ẹlẹ́dàá mi kọ́ nítorí ni mo ti gbé wá. ẹ sì ní bímọ. orí ẹ̀ bù mí wọ́n ta ni òní bímọ wá orí ẹ̀ dà bó ṣe ní òní bímọ kò sẹ́ni tí ó bímọ ní oyún kò ní orí bó ṣe rí bí ẹ bọ́ra ọmọ àlejò àti ìyàgbọ́ ẹranko náà wọ́n jẹ́ mi bí mi òní bímọ rẹ̀ ó ti rí gan-an nù. ayọ̀ bàǹkẹ́jẹ́ ni wọ́n lọ bó bá ṣe pẹ́rù mi yìí bá ní fún bàǹkẹ́jẹ́. èso Peter dúró ní kílọ̀ kan tiẹ̀ ń bí ọ̀rọ̀ yìí. ó bá lọ ṣẹ̀ sí rọ̀dọ̀ mi. wo gbọ́ títí táyì parí ọ̀rọ̀ yìí wọn ò fẹ́ gbọ́ nǹkan kan lẹ́nu rẹ̀. bẹ́ẹ̀ ni bàbá fàdára òkú àkíyèsí wo ọ̀sẹ́ni tí èrí bínú tí ò ní bí àmọ́ àfi ká máa bí níwọ̀n níwọ̀n wo mo bẹ̀ ọ́ mo fẹ́ lẹ́dàá rẹ foríjìn kó o dábọ̀ kó o fi èdè lú kó o fi èdọ́kàn kó o fi èdè gbogbo ara wo kò sẹ́ni tí ò rí ohun ìbínú tí ò ní bí àmọ́ àfi ká fi sùúrù kún wo ti tèmi kọ́ ọ wọlé ẹlẹ́dàá àyà rẹ̀ kọ́ ọ bá ń foríjìn kó lóyún kó foyún ọ̀hún kó bí wẹ́rẹ́
dákun kó bí ọkùnrin àbíjó kó bóbìnrin àbíyè kí lohun ẹbọ kí lohun ètùtù. kò sọ ẹbọ púpọ̀ èso ìbìtà náà lẹ́ẹ̀bì. èso ìbìtà ń gbọ́ kí lohun ẹbọ kí lohun ètùtù. ẹbọ pé ní má dá sọ́rọ̀ rẹ mọ́. mẹbí ń gbà tọrọ ẹkàn ọnù ọ̀rọ̀ ti kàn ọ́ nísìnyí ọdà dá sí. kí n dá sí. gbèsè tó kulẹ̀ ọ̀bọ̀ ń wá kùtàn tẹ́yìn rẹ̀ gbagbá ewúrẹ́ tó tóbi dáadáa garawa epo kan. garawa epo kan. má gbàgbé o tòlótòló kọ́ wá bá ń wá kùkọ adìẹ kan sí. ó ṣe tán tọ́ sọdún rẹ ni wo nǹkan tó wíwùn ti pọ̀ ju kí láàṣì sí. bó bá ti pọ̀ jù ọlọ́mọ ràn. ń gbọ́ fàdára. kò sọ́wọ́ lọ́wọ́ mi ń bá yìí sọ náà nì. wọ́n ní tọ́ bá ti sọ. wọ́n ti rí mi. ikọ̀ báyìí ó ti bí èdè ṣe báyìí. afa mo ń kánjú ni bọ́ ní kí n wọlé mo rò. mi ṣe bẹ́ẹ̀ ń bá wa jà ni. àbá ìjà lọ́sàn án ní kò wọlé o sọ̀rọ̀ ìdálẹ́jù kalẹ̀ mo ń kánjú ni even mi ò jẹun gan-an lé ìyá ìdáná kan gan mi ò tó jẹ lábi tí mo ń kánjú lọ. yes na. mi ló jẹ́ ní. máa wọ̀ ọ́ bí wọ́n jẹ́ olóledùn tó ń jẹ ìyàwó mi ńlé nínú ìgbà tó ń sọ yìí. mo ń rọ́ọ̀ṣì lọ sí ibi iṣẹ́ ni mo fò pé kí n sáré abẹ́ sọ kó tó di pé mi ò máa lọ sọ́fíìsì. so lérí ọ̀rọ̀ awuyewuye tí ń ṣẹlẹ̀ yìí n lè rí nǹkan tí ó fẹ́ pẹ́ là kémi ọ̀rẹ́ kí n máa wò báyìí kí n má lè sọ pé bí mo wá àtúnṣe ṣíṣe. so because of hello? that. Anike hello. ṣọmọ yìí. tó ń gbọ́ mi ṣá. Continue please. so ìyẹn wá lè rí nǹkan tí ó fẹ́ bàjẹ́ nípa ọ̀rọ̀ rẹ kí n wá dákẹ́ kí n má lè sọ̀rọ̀ so ó ṣe kóòtù kò ṣe kóòtù gbẹ̀rẹ̀ gan ni mò ń lọ so get ọ̀rọ̀ mi mo fẹ́ kó jẹ́ ká close case yẹn ká withdraw rẹ̀ yẹn olówó yìí lọ́wọ́ náà já fún wọn jẹ́ máa bá tiwọn lọ ojú gbogbo eléyìí lọ náà kí ni a máa fa fàfàtà máa lọ kọ́ọ̀tù yẹn já gbàgbé ẹ̀ nǹkan tó jẹ́ kí n sáré wá nẹ̀yìn sáré bẹ́ẹ̀ sọ kí n tó máa lọ sọ́fíìsì ọ̀rẹ́rìn ni náà. Fẹ́mi kò sí wàhálà ó mọ nǹkan tó sọ wọn bọ̀. Thank you. But kò lè possible. Why? Kí n drop kí n withdraw àbí kí n sanwó tó yẹ kí n san. ṣùgbọ́n lágídí ni ẹ jókòó lágídí wọn jálẹ̀ náà I mean wọ́n ní lọ́yà èmi náà ní lọ́yà ẹ jẹ́ ká lọ pàdé ilé ẹjọ́ agídí tó níyẹn wọ́n á lò débi tó tẹ́ wọn lọ́rùn mi ò ní gbà ọ́ mi ò dẹ̀ ní gbà. èmi wàá lè yájú mi sílẹ̀ kí wọ àkànyìn ẹ̀kẹ́jọ́ máa fàkà tí ò tó nǹkan náà. ẹ ló fẹ́ mi ọ̀rẹ́ mi ni ẹ. Okay. Agbófinró dẹ̀ níwọ̀. Okay. Tiẹ̀ ni kò ti arrest tiẹ̀ ni kò ti múyàn dé court pé tọ́ ẹ̀sùn tí wọ́n mú wá fún lágbájá àti lágbájá lélẹ̀ yìí fi èmi àti wọn sílẹ̀ jẹ́ ká lọ bára wa pọ̀ mi ò ní gbọ́ ọ tó o bá wá lówó yẹn lọ́wọ́ lápò ara ẹ̀ ó lè san but èmi ò ní fún wọn. kémi san ó máa fi mi wéwọ èmi kàn ní kí n sọ fún ẹ pé kó àti àwọn àmọ̀ pé 5 million naira ò lè san. n lè san mo mọ sálárì tí mo ń gbà níbi iṣẹ́ tí mo ń ṣe yìí náà ìwọ èmi àfa wéwọ. bó tó lè gba lóhùn àǹfààní wà fún ẹ. àwọn ọ̀rẹ́ mi kí n gba lóhùn níbi nǹkan tí ò ṣe. o lè gba lóhùn lórí ọ̀rẹ́ ẹ̀. ní ìyàtọ̀ sí ọ̀rọ̀ tó bá fẹ́ burú fún ẹ mo lè gba lóhùn fún bọ́ eléyìí kò burú fún ẹ náà ọgbẹ́ tó ń dá sí ni ọlọ́pàá olówó ìlọrin lè kí n àbí kò yé bọ́wọ́ kó bá ti fẹ́ ṣe nìyẹn kò sí problem. bí màá ṣe ṣe nìyẹn tó bá tẹ̀ ṣe pé ẹni tí mò ń bá sọ mo ń pè yìí tó bá yẹ kó pì kọ́ mi lásìkò yìí Àníkẹ́ tí ó bá mi sọ̀rọ̀ mo sì lè gbọ́ wọ́n ti báyìí inú bí mi gbọ́. kò wá le tó báyẹn kò le tó báyẹn wọ́n pé nǹkan tó fẹ́ nìyẹn kò sí problem àbí kò yẹ bọ́ pé ìyẹn ni kò le tó báyìí gbàdúmọ̀ ní ká wá bẹ̀rẹ̀ discourse náà nìyẹn méjì tí ń lọ sí ọ́fíìsì nìyẹn ta ló ń pè lẹ́mi wá tó sì òjò ń gbádùn ọ̀rọ̀ mi jọ kàn pé pèpè ta ní. mo pè fẹ́ mi. ìfẹ́. yes na. ok you mean Ṣadé àbí. ta ni jẹ́ bẹ́ẹ̀. Ṣadé iṣẹ́ àti ìfẹ́ ti fi gba ogun làákàyè yẹn. stop ẹ̀ náà ta ni jẹ́ Ṣadé. pàdé mi. kí ló tó ń ṣe báyìí. kí ló ń ṣẹlẹ̀. ṣé o ti ń ṣe bí ọmọdé mi. kí ló ń ṣẹlẹ̀ náà. ta ni jẹ́ Ṣadé.
Ṣadé náà. Ṣadé. Ẹ náà mo tẹ̀ ti rí gẹ̀ẹ́ gan pẹ́ ń bolo lọ. Ṣé pé èmi àti ẹ ti sọ̀rọ̀ tó jẹ́ mẹ́ta bẹ́ẹ̀? Ó tó jẹ́ mẹ́ta. Ṣadé ti di past tense. Ṣadé. Confirm. Ó trim ni mi ìwó mọ̀. Wọ́n àdá yẹn bá ń sọ fún mi ní belief ẹ̀. Ẹ ó ti ń believe báyìí. Ṣèbẹ́nu mi ló ti gbọ́. Ẹ náà. Àníkẹ́ ló wà on ground. Àníkẹ́. Àníkẹ́ ló ń tanná sójú ẹ̀. Àníkẹ́ gangan ni mọ́lẹ̀ ayé mi, ìdùnnú ayé mi, ìfọ̀kànbalẹ̀ ayé mi, everything in my life Àníkẹ́ ni. Confirm sọ fún ẹ tí mi bá rí. Ok, èmi àti ẹ ti sọ̀rọ̀ láàárọ̀ yìí bí ẹ̀mẹ́ta. Ó ti ń pé bí ànáwó àǹsìn báyìí tí mi ti gbúrò ẹ̀ ni mò ń try number ẹ̀ tí ò pick ẹ̀. Nǹkan tí ń ṣe mí. Ok, come. Níbo ló wá bẹ̀ ṣe Ṣadé sí? Níbo ló bẹ̀ ṣe Ṣadé sí? Ẹ mú fún ẹ. O fún mi. Birthday gift. Ṣadé. Àṣebánu ló ṣe. Birthday gift yẹ nìyẹn ọ̀rẹ́. Ṣadé. O ti Ṣadé ti alọ náà nìyẹn. Ṣadé ibà kí ló. Àníkẹ́ ló wà on ground sẹ́ ọ̀rọ̀ Àníkẹ́ mo fẹ́ máa gbọ́. Ọ̀rọ̀ Àníkẹ́ ni mo fẹ́ máa gbọ́. O tí mo àbí. Ọ̀dà ń gbòòlà Àníkẹ́ yẹn gbé. N tó ṣẹlẹ̀ ni pé ọ̀nà bó ló lọ èmi náà ṣe tán tí mo fẹ́ jáde tẹ́lẹ̀. Mo fẹ́ lọ sọ́fíìsì ní báyìí n bá kàn tí owó ní kankan mo fẹ́ sí lọ́fíìsì n bá ti kọ́ mẹ́mu lọ sí. Jẹ́ kí n mú kí máa drop ẹ̀ wá mà ní kẹ́lẹ́ ni. No problem, a lọ mú kí náà lọ change náà kó jẹ́ èmi náà dóde báyìí mo dóde báyìí mo fẹ́ mà ní kẹ́hìn lé ni. Nínú àwọn nǹkan èso tó mọ̀ èwo ló máa ń pọ́n dáadáa ló máa ń wúyàn ṣòro. Ìmọ̀ òbí a kò sọ fún mi. Wàláì pọ́pọ̀ ni ilé ìpọ́n ju pọ́pọ̀ lọ. Ẹ gbà mí o. Tí o bá rí Àníkẹ́ wàláì wàá gbàgbé ìyàwó ilé ẹ̀. Àníkẹ́ mo fẹ́ mọ Àníkẹ́ yẹn lónìí o mo fẹ́ mọ ẹni tí ń jẹ́ Àníkẹ́ yẹn lónìí. Pẹ̀lẹ́ o ǹlẹ́ náà. Ọ̀rẹ́ bíi tí mo bá ń sọ ní bàbá ọ̀rẹ́ mi ìwé àwọn ventures ọ̀ka rẹ̀. Wọ́n ní ẹ̀yin náà ní ẹ fẹ́ fi oṣó lẹ̀kùn kó lè bá àyà kíákíá. Àbá kan ṣoṣo lẹ́ràn pẹ́ o ẹlẹ́rìí ti sú wa àwọn ẹgbẹ́ wa ń gbọ́ pé àwọn ò gbọ́ pẹ́ nígbà ipá àmọ́ sí ni. àrò àìrí owó gidi owó tó yẹ pé a rí inú tí wàá dùn á wà dúpẹ́ fẹ́yìn náà tẹ́lá bá a sí tán. Ẹ fọkàn balẹ̀ ẹ wò mí èyí wọn ò lè ájìngìdì àtìdíkẹ́wù bọ̀rùn ẹranko tí jẹ kólókó tó jẹ oúnjẹ olójẹ lọ́bọ́ jẹ oúnjẹ olójẹ nìjímèrè jẹ ìran mẹ́ta ní kọ́tà kẹranko ẹgbẹ́ rẹ̀ ó tó rájé jẹun ẹ ní àníkún owó ẹ máa fi àpò báàgì di owó kí báyìí mi mo sọ bẹ́ẹ̀ fún yín nǹkan ẹyọ kan péré iná ló wá lé. Bàbá kí tó nìyẹn. Ẹ wo ẹ lè wá àkàndá èèyàn ìbá àsárọ ìbá àsábuké kódà bẹ́ẹ̀ bá ráfin déédéé ni bẹ́ẹ̀ bá ti rí i mú wá ẹ fọkàn yín balẹ̀. Bàbá yẹn ó lè jẹ́ ìgbà tí ó lè lè àní kí n bàbá àmú bọ̀. Ọ̀kàrè wọ́n mọ retí yín tẹ́ ẹ gbọ́ ẹ káàbọ̀. Ẹ ṣe bàbá. Dúró síbẹ̀. Wà á dúró ẹ̀. Gbé lọ. Àti ẹbẹ sí. Abẹ́ jẹ ọgbẹ́ yìí. Bẹ́ẹ̀ni abẹ́ lò ó. Ẹ fi ṣe gbowó. Bẹ́ẹ̀ni. Èmi ò sá fúnra mi. Ẹ̀yin ẹ̀yin fẹ́ jí mi gbé ibi tẹ́ kù sílẹ̀ wà wọn. Ọkùnrin mọ̀ tí ń hùwà ìmọ̀ nínú ilé ìyàwó. Kí ló ṣe bébí mi tí ó ti gbé látàrí lọ? Ń ṣe bọ̀bọ̀ yìí. Ifá dára o, ọ̀rọ̀ fádára ọ̀rọ̀ tó ṣá. Kí ló tó píkì kọ báyìí? Ọ̀rọ̀ fádára ọ̀rọ̀ ẹni tí ó ṣe fádára o, alóhùn ẹ̀bùn. Bí ibùdó píkì ẹ̀ náà.
oúnjẹ yìí dùn. Ọkùnrin ti ń bọ̀. Kò jẹ́ kí n gbádùn oúnjẹ yìí. Baby. Yes, baby. Play to pen now. Ti dúró díẹ̀. Iṣẹ́ yẹn gbòmí mú ni. Pẹ̀lẹ́, sorry káàbọ̀. Ó yá, èsì wa máa jọ jẹ. Jẹ́ kí kọ́kọ́ freshen up náà. Má bọ̀, wá jẹ. Wọ́n jẹun babe látàwọn tó ti lọ náà. Mi ò lè jẹun láì pé mo ti fresh up. Jẹ́ kí n kàn wọ́n kí n jáde. Tí èèyàn bá wẹnu, èèyàn kí ń wẹ̀ ta. Má bọ̀ wá jókòó. Babe, come. Má bọ̀. Pẹ̀lú ọkọ mi látàárọ̀. Jókòó jẹun. Babe, jókòó. Tètè jẹun jẹ. Kí ṣe lè wé? Jẹun náà. Ègé. Kí ni yẹn? Kí ṣe lè? Ṣé o mú mi ṣeré ni? Mo ṣe. My God. Baby. Leave me, Joe. Mo dáràn. Tó ìbá yín o, ìbá o. Láhàn mi báyìí ni bàtà kí ló tù fẹ́. Ẹ jẹ́ kí n rí, ẹ jẹ́ kí n mọ̀. Torí ẹ̀yin lẹ ti mọyún gbénú kára wọn. Wọ́n gbẹ́nu ẹ̀dẹ̀ kún wọn máa tọ́. Wọ́n gbẹ́nu ẹ̀dẹ̀ kún wọn máa bó. Ọjọ́ tó kú bá kú láyé ọjọ́ náà làkàrà gbòdì ọ̀hún mọ̀. Gbogbo ń tọ́sẹ̀lẹ̀ ní kẹ́ fi hàn mí. Ọmọ yìí. Bàbá kí ni? Ó rí pé ẹnu sìn lẹ́nu afọ́kẹ́ mu. Ifá dára ni. Gbogbo wàhálà tó ń ṣe Ifá dára ni òjò jẹ́. Ifá dára. Wo oúnjẹ tó gbé kalẹ̀. Ẹ dúró ìyẹn ọmọ yín. Òun ló jẹ. Ẹ kílẹ̀ tí ò wá kú. Kò lè kú. Ọmọ ni ọ̀rọ̀ rẹ̀ sú mi. Ifá dára. Wo ọmọ tó kù tí fẹ́ ká sí. Ọmọ ẹ̀. Bàbá Ifá dára. Òun ló da wàhálà mi nù. Ẹ gbélé gbọ́. Wo jẹ gbogbo wá orí à ń pè kó tiẹ̀ gbálà yọ̀rọ̀ ẹnu mi kò dáhùn. Ṣé Fádàrà wá ṣe ẹran rírọ̀ mi? Ẹ kí ẹ mú ẹdìẹ mọ́lẹ̀ ẹran bí ọ̀rẹ́ wá ni tọ́bẹ̀ tàfà kù. Ó di tiẹ̀ nù. Fádàrà tí ọ̀gbọ́n kankan. Má bèbí mi. Má bèbí. Àníkẹ́. Ó ní mọ́. Stop. Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe fún ẹ? Kí ló dé tó fẹ́ pa mí? Má ṣe wá èmi máa pẹ́ bébì mi lè pa èmi pa ẹ́. Àníkẹ́, sórí tí o bá fẹ́ kí òkú méjì kó gbọ́ lọ́hùn lé, tó o bá fẹ́ kẹ́mi gangan fọwọ́ ara mi páìsìn, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní kọ̀ọ̀kan yẹn máa tú nísinsìnyí kí lè máa gbọ́. Àkànní jọjà ni màá jẹ́wọ́. Àkànní. Sọ̀rọ̀ ni gbogbo Àkànní inú bí mi gan. Àkànní màá jẹ́wọ́. Ok, mo ń gbọ́ ẹ. Àkànwọ́ kì í ṣe ẹjọ́ mi. Ṣé wọ́n ẹ̀jẹ̀ rẹ̀? I'm sorry, omi ni ìwọ àlejò. Thank you so much. Báwo ni? Thank you. I'm sorry, manager. Báwo ni ṣé wọ́n ẹ̀jọ̀ ìyá rẹ̀? Ilé tọ̀dọ̀ tí wà nílé o. Ibi tá a manage lélẹ̀. Inú mi dẹ̀ dùn pé it's very nice. O láǹfààní It's àti a nice wọ́n place. Àbí o? Pẹ̀lẹ́ náà. Báwo ni? Kí ló lọ ṣe níbi tí mo ti rí ẹ yẹn? Mo lọ ṣe nǹkan jù mọ́. Yeah. Nice. Feel at home. Ọláyíwájú, ká má fọ̀rọ̀ sọ̀rọ̀. Ó ṣe mí o. Ó ṣe mí gidi gan. Ṣé bá ṣe jọ sọ ni? Nígbà tó fẹ́ relocate, kílẹ̀ tó sọ fún mi. Ó dẹ̀ mọ bí mo ṣe nífẹ̀ẹ́. Ó mọ bí mo ṣe kó ìfẹ́ léyà. Ládùúgbò gbogbo ìfẹ́ tí mo ní sí ẹ. Ó mọ̀ pé mi ì gba ọkùnrin kankan láyè nínú ayé mi. Ó dẹ̀ fi mí lẹ̀ just like that. Ó mọ̀ wípé mo kó ìfẹ́ léyà ju ohunkóhun lọ. Nígbà tó fẹ́ relocate,
Why tó sọ fún mi? Ọlárewájú mi. Ṣé o ti gbàgbé gbogbo ẹ tó ní sí mi? Àníkẹ́. Ọlárewájú. Adáraláwọ̀ bí ṣùmárì. Ọmọ ẹni pupa tó ń gúnyán pupa, fàlejò pupa, lórí ẹni pupa. Ojú ti yán, ojú ń tàlejò rẹ̀. Stop it now. Mi ò gbàgbé ẹ̀. Ó dẹ̀ mọ̀ pé mi náà nífẹ̀ẹ́ gan. Àwọn orin tí wọ́n máa ń kọ fún yẹn ṣì wà lọ́kàn mi. Òun ni mo máa ń jẹ lẹ́nu gbà yẹn. Màá ní bàbá ń bá mi wí nítorí Àníkẹ́, màmá ń bá mi jà nítorí òní tèmi. Ẹ jẹ́ àwọn fẹ́ ní ìtọ́kùn mi bá lọ ò Àníkẹ́, mo fẹ́ràn rẹ. Ọlárewájú stop it now. Ṣé wàá rí nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn? Ó dùn mí gan. In fact, mi lè sọ bó ṣe dùn mí tó. Àwọn òbí mi kàn plan láàrin ara wọn suddenly pé a kò fẹ́ relocate. Ó bá mi lójijì. But mi ní agbára kankan. Ṣé máa pé mo fẹ́ gba lọ́ọ̀yà kí n pè wọ́n lẹ́jọ́ ni tàbí mo fẹ́ ṣù wọ́n sí court torí pé wọ́n fẹ́ relocate wọ́n sọ fún mi. Mo gbà pé bí Ọlọ́run ṣe kọrin àjò nìyẹn. So I'm sorry. Má bínú. Iṣẹ́ mi náà. You know I love you. I know. But Ọlárewájú. I know you love me. Ìgbà tí mi rí ọmọ, ó ní mo ṣe tẹ̀lé ní tí ọkàn mi ò fẹ́. Ọlárewájú. Ǹjẹ́ a lè bẹ̀rẹ̀ ìfẹ́ wa níbi tí a fi sí? Ó dẹ̀ jọ̀ọ́. Jẹ́ ká padà sórí ìfẹ́ wa. Ó ṣàmọ̀ bí mo ṣe nífẹ̀ẹ́ tó. Mo dẹ̀ mọ̀ pé ìwọ náà nífẹ̀ẹ́ mi. Ọlárewájú. Jẹ́ ká continue ìrìn àjò ìfẹ́ wa yìí. Come back to my life. Àníkẹ́, àwọn aṣọ ti jẹ́ strong team ni. Àwọn náà ń ṣe tíátà tó ń ya fíìmù káàkiri àdúgbò. Iṣẹ́ wọn ló trend nsìn mi tí ì rí ẹ ń bẹ̀ o. Àwọn tó ń ṣe tíátà fún mi. Àwọn tí ń act. Mi ń ṣe fíìmù. Àníkẹ́ tí ń act. Bó ṣe wà yìí nsìn, o ti máa rí. O ti wà lábẹ́ òrùlé ẹnìkan. Ọdún náà èmi náà ní fẹ́ǹsì. Kò tí ì wọlé, adé ń plan bá ṣe fẹ́ ṣe wedding. Lọ́tún ló sì. But ìwọ ti wà lábẹ́ òrùlé ẹnìkan. How come tí màá kàn ṣe ní mo fẹ́ fẹ́ padà bí tí wàá kàn sọ pé o kàn fẹ́ drop ẹni ẹ just anyhow. O ti rẹ́ nìkan it's not good. Kò dá bẹ́ẹ̀. Ọlárewájú. Yes. Ó dẹ̀ jọ̀ọ́. Ó mọ̀ pé mo nífẹ̀ẹ́. Come on, Àníkẹ́, o need ẹ. Wọ́n náà gẹ́gẹ́ bí mo sì sọ fún ẹ, ó ti wà lọ́ndà ẹnìkan. Ṣé wàá kàn drop ẹni wa ló fẹ́ fẹ́ mi? Kò possible. Ṣorí nǹkan tí Islam try àti sọ fún wa. Ó ní wípé bóyá ìwà tẹnìyẹn jà ẹ lọ sí court, wọ́n yà yín pátápátá. Ẹ get. Àbí ẹni yẹn kú. Wá ò pé tọ̀ ìgbà tí ọkọ mi ti kún sí mo fẹ́ remarry o, mo ṣì lè fẹ́ because of condition. But nǹkan kan ò ṣọ́kọ́ ẹ. I mean, jà kò kú kò ṣe kankan o kàn fẹ́ drop ẹ̀ wá fẹ́ kò possible. Ọlárewájú. Yes. So nǹkan tó ń sọ fún mi sì ni pé tí ẹni ò bá kú ò lè fẹ́ mi. No, má sọ bẹ́ẹ̀ yẹn mọ́ Ọlọ́run nípa náà. Ní tí mò ń sọ, ní tí Islam sọ, kò kàn ní kò drop. Ẹ̀rí mẹ́jọ ni Islam fi kalẹ̀ láti fi kọ́kọ́ àbí fi kọ́ ìyàwó. So get tàbí tó bá kú tó láǹfààní àti remarry. Ọkọ òkú náà tó bá kú sí mo ṣe lè fẹ́. Bọ́ kó kú Ọlọ́run nípa kò nípa àwọn kú dẹ́ nípa èmi náà. So tọkọ mi bá kú kí ló fẹ́ jẹ? Fìyẹn sílẹ̀. O jẹun, àbọ̀ ń bínú. Láàrin ìgbà ṣe máa mi lè bínú sí. Àtọ́ bá ti ń bínú yẹ kí n fine. Ṣé o get? Ó ṣáà máa fẹ́ mi. Jẹ́ ká fọ̀rọ̀ fífẹ́ lẹ̀. Mo drinks ẹ̀. Ṣáàṣì ní fẹ́. Kí ló fẹ́ jẹ? Ó má wọrí, má wọrí. Kí ló fẹ́ jẹ? Èyí ti wà okay. Ọlárewájú. Àbọ̀ ti ń bínú. Enjoy it fresh. Thank you. You're looking good. Fine. Ẹ̀wà ṣì wà lẹ̀. Ọkùnrin try o. Àmọ́ pé full housewife ni òun gba salary ló ṣiṣẹ́ o. Mo gbọ́ gbogbo àlàyé ọ̀rọ̀ rẹ pátápátá. Wò. Ọmọ ènìyàn ló níkà.
Olódùmarè ṣebi àmọ́ pẹ̀lú gbogbo àlàyé tó ṣe fún mi kí ni tó fẹ́ ní pàtó tó fẹ́ kí n ṣe lórí ẹ̀ fún ọ. ṣe bẹ́yìn àgbà náà lè pa lórí ẹni ibi tí ìṣòro ẹni bá wà ibẹ̀ lọ́kàn ẹni wà. bẹ́ẹ̀ ni ó tún bà mí. àmì àṣẹ bàbá mo nífẹ̀ẹ́ Ọlárewájú níṣe nífẹ̀ẹ́ Ọlárewájú wà lọ́kàn àyà mi ṣùgbọ́n kò sóhun tí mo lè ṣe sí òun ló jẹ́ wọn á sáwá bá yín bàbá ẹjọ́ ẹ ṣàánú mi ẹ rà mí kalẹ̀ ohun kan méjì òun ni mo fẹ́ tọrọ lọ́wọ́ yín bàbá tẹ́ bá lè ṣe fún mi inú mi á dùn màá dẹ̀ ṣọmọ pẹ́ fún yín mi ò ní ya bara mọ́re jẹ nǹkan alákọ̀ọ́kọ́ mo fẹ́ kẹ́ ẹ fún mi ní májèlé. májèlé. bẹ́ẹ̀ni ṣe rí Àkànní tí mo fẹ́ ìgbà tí mi ò ró Lárewájú mọ́ ó ní mo fi lọ fẹ́ Àkànní n ò sì nífẹ̀ẹ́ Àkànní bó tilẹ̀ wù kó kéré mi ìfẹ́ Ọlárewájú òun ló wà lọ́kàn àyà mi ṣùgbọ́n Ọlárewájú sọ fún mi pé àfi tí ọkọ tí mo bá fẹ́ bá kú òun lòun tó lè fẹ́ mi bẹ́ẹ̀ sì ni mo nífẹ̀ẹ́ Ọlárewájú kò sóhun tí mo lè ṣe sí ju kí n pa ọkọ mi lọ bàbá ìkẹ́lẹ̀ kejì rèé o tí mo sì fẹ́ kẹ́ ṣe fún mi mo fẹ́ kẹ́ bá mi ṣe oògùn fẹ́ tó dájú tó jẹ́ wípé gbogbo ọjọ́ tí Ọlárewájú bá ti ń rí mi níṣẹ́ lórúkọ mi máa wà lẹ́nu ẹ̀ ó máa fi ojoojúmọ́ kọ mi ìfẹ́ mi ó máa fi ojoojúmọ́ ní ìfẹ́ mi èyí tó jẹ́ wípé tí Ọlárewájú bá ti ń rí báyìí ohun èmi ní ọmọ ọmọbìnrin kò ní lè sùn tí ò ní lè wo mo fẹ́ kẹ́ ṣe lè fún mi kẹ́ bá lè ṣe ohun méjèèjì yìí fún mi ìmọ̀ dúpẹ́ o ìmọ̀ dúpẹ́ lọ́wọ́ yín bàbá ẹ gbà mí. ọ̀kárì ó rí bọ́rọ̀ bá péjì lòkò ọmọ máa rán bàbá rẹ̀ níṣẹ́ àfojúdi ó rí ọ̀rọ̀ tó bá mi sọ ó lágbá púpọ̀. bàbá ìjọ ṣàánú mi má jò lágbára. àkọ́kọ́ lórí ọ̀rọ̀ tó ní májèlé èmi èé sábà ṣerú iṣẹ́ báwọn fún yàn àmọ́ ọlá pé bó ṣe jẹ́ sí mi wọ́n wá àkànṣe ǹdẹ́lẹ̀ ó rí tẹ́lẹ̀ kejì ṣètò oògùn fẹ́ ìka kínkínní lè yí òun. ṣé lóòótọ́. mi bá ọ fẹ́ k'Ọlárewájú ọ fi ọ ni. bẹ́ẹ̀ ni mo fẹ́ kó nífẹ̀ẹ́ mi ni fẹ́ kó fẹ́ mi. odù fàkàn lọ sọ bẹ́ẹ̀ ó ní fúnra kọkọ ní ìfirẹ ẹ fọkọ jíwìn ní ọkàṣà ìfẹ́ ọbẹ̀ jíwìn ní fúnra ẹwùrì ní ìfẹnu ara ẹ fínà jíwìn ní ọkàṣà ìfẹ́ ọbẹ̀ jíwìn ní fúnra àlù ní ìfẹnu ara ẹ sọ̀rọ̀ jíwìn ní ọkàṣà ìfẹ́ ọbẹ̀ jíwìn ní àkùkọ ọ̀rọ̀ lówó lórí ń sọkọ àgbébọ̀ yẹ́bẹ́yẹ́bẹ́ wo yóò fẹ́ ọ yóò sì tún máa tẹ̀lé ọ kí èmi mọ sọ bẹ́ẹ̀. Ọlárewájú ọ̀wà ọ̀kan. lọ́dún bàbá ló sì sọ̀rọ̀ pẹ́ fún yín ìmọ̀ọ́rẹ́ bàbá yín sànjọ́. wá gbọ́ ọ sórí gbogbo tá a kà kalẹ̀ ní ọ̀nà olówó. owó bàbá owó ọ̀rẹ́rẹ́ gbogbo tẹ bá fẹ́ gbà mo ṣetán láti san k'Ọlárewájú ṣàtijẹ́ ti tèmi. a jẹ́ pé àkùsẹ̀ ti abẹ́ ṣe kò dúpẹ́ lọ́dà mi. ibi bọ́wọ̀ láti fẹ́ pa ẹ́. ó ní pé torí ọkùnrin kan ló fi fẹ́ pa mí. obìnrin ò máa lọ́rùn o. inú obìnrin máa jìn o. iṣẹ́ ṣùdí. láti mo ṣe fìfẹ́ ẹ̀ tó Àníkẹ́. obìnrin ò dáa o. sọ́jọ́ má jì kọ́ yẹn. báyìí bá kẹ́ mi fúnra mo lè fọwọ́ mi pa ẹ́. má ló bí mi o. bí màmá ti pa ẹ boko poison ní tó yọ lọ ìfẹ́ ni yóò ṣàánú bí bọ́bọ̀ ìfẹ́ níjọ bí màmá ti pa ẹjọ́ tó yọ lọ bí ni mo fẹ́ ẹjọ́ ṣàánú mi. omi pé poison or porridge torí kò yé mi kí ló ṣẹlẹ̀. Bébí mi jẹ́ báyọ̀ balẹ̀ ná kí ló ṣẹlẹ̀. bébí ṣe bẹ́ẹ̀ bọ́ ṣe kí ló ṣe. ó sì ní fẹ́ bá mi. àbẹ̀lẹ̀ tó ṣàánú mi.
bẹ́ẹ̀ ni mí ni Mr. Àkànní ṣe bí bàbá ìyẹjọ́ láàrin ọ̀gbìn tó tún pọ̀ lọ́pọ̀. gbọ́ nípa ikú ọ̀gbẹ́ni Ọláréwájú láàárọ̀ yìí. So ìgbà tó Ọláréwájú yẹn tó fẹ́ kú ariwo Àníkẹ́ ni Ọláréwájú yẹn pariwo tí tó fi kú. a tún padà wá fún rí i pé poison ló pa Ọláréwájú làwa tracy wá síbi kì í sí bẹ́ẹ̀ gẹ́gẹ́ la ní problem pẹ̀lú ẹ̀yìn pé ìyàwó yín gẹ́gẹ́ ni la ní problem pẹ̀lú so Àníkẹ́ ìyàwó yín gẹ́gẹ́ òun làwa arrest so tẹ́ bá wá fẹ́ gbọ́ ẹ̀kan rẹ̀ ń pa àlàyé tá a ṣe fún yín yìí ẹ pàdé wa ní station. ok sorry sir ẹ jọ̀ọ́ ibo ni station tọ̀dọ̀ ibo ni division tọ̀dọ̀ yín ẹ jọ̀ọ́ ibo nìyẹn wà. ó wà ní Akínmọ̀rin street. Akínmọ̀rin street. Àkànní àwọn ìwọlé ti kú. má wọ random. bí gbogbo ibi kọ́ wọ́n kọ́ lórí wájú. Àkànní move now. ẹ má jẹ́ kí n shoot yín lẹ́sẹ̀. kẹ́mi tí o ṣe Àkànní. move. Iwájú. Ifá dára ti dáwọ́ sílé ọ̀sẹ̀. Olódùmarè yéé ẹ gbà mí Fádárà wọ́n ní ọmọ náà jẹujẹu lọ́rẹ́ ò ti na jẹujẹu lọ́rẹ́ wọ́n ní ọmọ kọ̀bọ̀rọ̀ lóṣù ọkọ̀bọ̀rọ̀ lóṣù wọ́n ní ọmọ náà pa aṣọ kókó sóògùn sáàrin ẹni ọba ṣerú òní bá wọn gbé ayé mọ́ Fádárà ọ̀run ti pè ọ́ èmi mọ́ sọ bẹ́ẹ̀. alábàálọ́làṣẹ́ o alábàálọ́làṣẹ́ o alábàálọ́làṣẹ́ o ọjọ́ tá a bá pégún báyìí légún jẹ́ tàti wẹ́rẹ́ ń tẹ̀kútẹ́ ilé àsùnmọ́ parada àti gàjà abiyamọ ò ní gbẹ́kún ọmọ rẹ̀ kọ́mọ́ tàti wẹ́rẹ́ eégún láyé òsà lọ́rùn o bàbá porí akọni a sì fi dà lálẹ́ gàràgà eégún ọlọ́dún o. fàtó sí òsì o. ọ̀kárí eégún láyé òsà lọ́rùn mo gbà fún ọ ẹ̀yin náà lè sìn ẹ ṣàánú mi torí yeye ọmọ ní gbọmọ èrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà torí Fádárà mo fi pè mo fẹ́ kọ́ ọba ń pa Fádárà kọ́ ọ̀pá kó kú fínfín kọ́mọ́lẹ̀ tó padà wọnú ilé ìlú ìtì mo fẹ́ lù. Fàtó ó jẹ́ ju bá ṣe rán mi lọ. ọ̀kàrí yóò wá mọ̀ pé yín mú ju abẹ lọ àyùn rẹ àbọ̀ rẹ ìdá ò ní lóko kídà ọmọ bọ̀ wálé mo jẹ́ ìlú nígbà tá ìrísẹ̀ ìjọ àkàn ẹlẹ́kọ̀ọ́ ọjà. Ìfàdára o Àjàbíjì ọmọ Fátóun ọkùnrin mọ̀ tí ń wá ìmọ̀ nínú ilé àwọn. Ta ni ẹni náà tí ń fara pamọ́ nínú afẹ́fẹ́? Èmi ni atọ́nọ́ọ̀ṣà ibi ọ̀nà ń lọ òsì jájọ máa lọ. Atọ́nọ́ọ̀ṣà. Bẹ́ẹ̀. Mo pe atọ́nọ́ọ̀ṣà. Fáráhùn mi jẹ́ ń rí ọ. Èmi ni o. Àárọ̀ ọ̀run ṣé ò sí ń mọ rí ọ. Wọ́n ní wàá pa ọ́ ni wọ́n ní gbẹ̀mí rẹ wá. Wọ́n ní wàá pa mí kí ló fẹ́ bá mi jà. Gbogbo tí n bá ní fi bọ̀ jà. Ó yá bá mi jà. Eégún láyọ̀ kí ló dé? Òòṣà lọ́run kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Òde ọ̀dà. Òde ọ̀dà. Òde ọ̀dà. Òde ọ̀dà. Òde ọ̀dà. Ìpàdé dìgbàlẹ̀. Yéé! Ìpàdé dìgbàlẹ̀. Fádárà! Ó tún tà yìí tù. Àjọ wa ń bẹ́ẹ̀ lọ. Wo ìjì ọmọ pé yín mú jabẹ lọ sẹ́ èmi ni wọ́n rẹ̀yìn rẹ̀. Wọ́n dé gbàlẹ̀. Èso òbítà. Wo ohun tí mo pè ọ́ sí. Ọ̀rọ̀ ọ̀hún ti lágbá o. Ó ti dé góńgó èrè góńgó ẹ̀mí mi báyìí. Ó ti fún un lọ́rùn tó fẹ́ pa mí. Lórí ọ̀rọ̀ Fádárà ni. Sọ́gẹ̀dẹ̀ mi wá lè wo kòkó rẹ̀ tán kó sọ mí digi burúkú ni. Bí mo bá gbégbá wọn ò mọ́ gbé mọ́ o. Wò kódà ó ti rẹ́gún sí mi látojú oorun. Lọ́pẹ́lọpẹ́ pé mo mọ ohun tí mo fi lè bó òòṣà sọ̀rọ̀. Bí bẹ́ẹ̀ bá kọ́
báyìí ká ti máa sọ ẹ dákun wá gbà mí kí ni mo lè ṣe sí. Ifá tó ọgọ̀ bẹ́ẹ̀ ni ọgọ̀ ṣé wo mọ̀ wípé ahéré lásán lórí tó pè láàfin ọba àgbàrá òjò lásán lórí tó pè lọ́dọ̀ ńlá èsì rí ẹja wẹ́wẹ́wẹ́ báyìí lásán lórí tó pè láàrọ̀ gidi bá fọ́dára ló pè báwọn ọmọ lásán ló pè. ìyẹn ọgbọ́n kí láwọ̀ á dá sí wo mo mọ̀ pé kò sẹ́ni ó méjì àyàn bí ẹni ó mú kọ̀ǹgọ́ ẹ̀ lọ́wọ́ ẹni tí ń sánmọ́lé lọ́mọ tọ́mọlé ń sọ ó súnmọ́ fádára àtòkùnkùn àtẹ̀búrú rẹ̀ kò séyìí tí ò yí ọ. Ifá tó ohun tá a ṣe sí wà. yóò dà fún un. fọkàn rẹ bàdàn. o ṣeun ọ̀kàrí mo jẹ́rìí rẹ̀. Ifá tó ìfọdẹ́rẹ́ ò fẹ́ràn rẹ̀ bí nǹkan ti kú ti pẹ́ ní wọ́n ṣe gbogbo bí ó ti bà ṣe ìwọ rẹ̀ jẹ́ nínú wọn. nígbà bí ìwọ kẹ́ ti kú ṣùgbọ́n nǹkan àṣẹ sí wa fi yí pamọ́ náà. Striker, kí ló rí product sí? May go for this well, update. Àwọn bíbí ìmájì gan. Okay, this one is interesting. But about order fún ìgbà ló máa dé. So okay, and as I was saying, would you choose this? Okay. Are you using like no problem? This one. Kílà babaláyé iṣẹ́ di aláṣejẹ o ọlọ́run bá mọṣẹ́ méjì owó dẹ̀rí ọmọ aláṣẹ la ọba mi. bàbá tó ń ló pè mí nísìn wọn ní ká yọjú sáwọn. iṣẹ́ wo la fẹ́ bá wọn ṣe. tí bá tó ń gbọ́dọ̀ pè wá fún nǹkan mi ni ó mọ̀ pa àmà tata àdé lè tepo ọlọ́run ó mọ̀ pé kákan pààyàn nù làá wà fún. àlàyé wọn máa sanwó àti wípé olóye tipa live tó lọ pẹ̀lú. mo ebi àbúgbò náà la mọ̀ pé ẹ̀mí kan ó ní ètò jẹ́ àmọ́ kò sí gẹ́sẹ̀ bíi ti fa tó. ò sí familiarity níbí no pleasure in business àlàyé. ọjọ́ ìṣòro náà ìfà tó náà dúró ń gbà wá àgbò sí problem pẹ̀lú ilé. How far guys, when I calm down now? The preparation songs must come messy be watch. Which one up now? You will carry me along. Abeg, which kind talk you dey reason me? Ṣé ibi tí ìgbé bá lọ, ìkara wọn àtẹ̀lé ni kí ló ṣọwọ́ ẹ̀ ṣá? No. Díẹ̀ Ifá tó ló pè wá. Òdodo ibi tá a bá jọ ló gbọ́dọ̀ tẹ̀lé wa. Àmọ́ láwọn díìkan tó gbọ́dọ̀ tẹ̀lé wa lọ. Obìnrin ló ń na. Ọdẹ wà ń bẹ̀rẹ̀. Máa wọ̀ rí ẹni tí tá a bá yọ ṣe àwọn ọ̀dà ṣe. Tá a bá ti ṣe ọ̀nà wa bẹ́ẹ̀. Àwọn tó ṣẹlẹ̀ wá dílé mú. Àlàyé ti sọ̀rọ̀. Bàbá, before you enter now, do it a lọ ṣe last time. Woman tó ní ká bá ń yanjú ọkọ ẹ̀. Àti gbọ́ pẹ́. Wọ́n ẹ̀ ti sincere o. Ó ní bá ń check àwọn update lórí fóònù wa ẹ̀. Ta fẹ́ ṣí wọlé, ta fẹ́ gbé wọlé. Òun náà ni wọ́n náà wọlé. Àti pé a gbọ́dọ̀ paint club red. Bàbá paint club red, wọ́n gbọ́dọ̀ tán. Ó bí ìyàwó dà. Ọlọ́run kò gbé casket wọlé. Ẹ bá mi fi ẹ̀gbẹ́ gbé wọlé. Kò ní ìdí kí wọ́n tó gbé wọlé, wọ́n á rù wọlé. Wọ́n á rù wọlé. Di dandan, wọ́n gbọ́dọ̀ fi star rù wọlé. Ọmọ nǹkan tó ṣẹlẹ̀, máa jẹ gbogbo ayé tán lálẹ́. Sábà gbàgbé kò pé ọmọ yẹn. Mo yanjú ọkọ rẹ̀. Ẹ sí wèrè. Wọ́n gbàgbé. Ó sì mọ̀ ọkọ tí wọ́n láì. Kárí, èmi mọ ránṣẹ́ pè yín. Ṣé rọ́rọ̀ tó bá lùgbá tó lù gidi, ó ti kọjú ogun àyọ́jà òdògùn gbogbo wa nù. Ẹ wo, ẹni tí mo fẹ́ bẹ̀ yín lọ́wọ́ ẹ̀ sí. Ó lè díẹ̀ o. Àmì mi náà ràn yín lọ́wọ́ tágbára yín ò fi kà. Ẹ wo, mo ti ní kí òbítà ọba ń tan ọmọ mi jáde. Torí ọ̀rọ̀ tí ń bá yín sọ ọ̀rẹ́ ọ̀gbẹ́lẹ̀ ta ilé jì lọ́gbà. Ẹ wo, ẹni tí mo fẹ́ bẹ̀ yín lọ́wọ́ ẹ̀ sí.
ẹ wo ẹni tí ọba ní jí ayọ̀ àá fomi ọkà rẹ̀ kún ni o. ẹ wá gbọ́ wọ́n fún yín ní kinní kan ẹ so mọ́rùn ọwọ́ yìí èyí ò ní ọjà agbára yín ọkà ẹ wo bẹ́ẹ̀ bá ti á pa á tán ẹ má jẹ́ ó tó ìṣẹ́jú 15 tẹ́ fi bò ó mọ́lẹ̀ o tọ́bẹ̀ ilé ìṣẹ́jú bẹ́lẹ́ já ní ìṣẹ́jú 15 ọ̀rọ̀ tún lè bẹ́yìn yọ. ní 30 minutes àbí 15 minutes kò sí wẹ́rẹ́ bàbá. ẹ dákun. Black magic. n tẹ́ so mọ́rùn ọwọ́ bẹ́ẹ̀ bá ti so mọ́rùn ọwọ́ agbára yín ọ̀ka bẹ́ẹ̀ bá ti wá pa ẹ sì bò mọ́lẹ̀ ẹ má jẹ́ ọpẹ́ o bẹ́ẹ̀ bá ti tètè sí ọ̀hún àbùsébùsé. bàbá ó ti kú ó ti lọ ntí kílà tẹ́lẹ̀ sọ̀rọ̀ tí kílà mìírí sọ̀rọ̀ ẹ̀ báyìí ẹni tí kílà bá ti mìírí sọ̀rọ̀ ẹ̀ bàbá ilẹ̀ pa ti bò ó nìyẹn àìmí èkókò ajégunjẹran ọ̀lọ́ àlàyé ó ti lọ. bàbá àníṣe méjì tá à ń ṣe ju pé ká ti ṣe kíni ká ti pa ẹ́ àti pé ẹ ti gbà wá nígbà òjò wà ní dáká wa máa gbà ẹ́ nígbà ẹ̀rùn tábà ti rí báyà gbà pé dídí di stọ̀ ẹsẹ̀ iṣẹ́ ti di ṣíṣe. àgbà o ó gálà obìnrin yóò gbò bàbá ń bá ó dájọ́ lọ. bàbá ó ti di dẹ́ẹ̀ pààrọ̀ sí ọ̀hún. Ebita kí ló ń wá. ewé kan ni mò ń wà. kò sí tí. ewé kan ló ń wá. ó sì wájà lọ́la já mọ́ lọ lé. èyí ṣe ewé tí mi ò lè já lójú mẹ́mẹ́ bí n bá já lálẹ́ yìí n ò ní rí dáná. ó ní. wọ́tí. ó yà sí já. yípadà ṣé ìṣe pé mo ti wù ẹ̀gàn ohun tó yẹ kí n fi fọwọ́ mi méjèèjì kí n tó lè jà mo ti gbàgbé rẹ̀ lè. já mọ́ lọ lé o ó wọn ajá lọ́la ní báwọn o. mo di lọlé bí n bá lọlé yóò léwu ìwọ dóde mi Jésù lọmọ wa ẹ padà wá bọ̀ n ò ní padà tí n bá yàn tẹ̀lé mi ọ̀ ní fẹ́ wá mọ́. wá sókè lọ mọ̀ pẹ́ o mọ̀ pẹ́ o. mo pàtì. ń dodi ọ. bàtẹ́ fẹ́ já àkàtọ̀ àmú nǹkan tó fi já òun dání sọ́kùn lè rí ìlà pé ní àbílí dẹ̀rìn. ẹ̀rìn gangan náà ni òun dídì inú bírọ́tì. wá. ìwọ ní fẹ́ wọn dàbí tó fẹ́ máa pa fún bísírì wọn dà. kíni wí. ètí sọ fún ẹ ni pé tíwọ ni fàdára. èmi náà ni ẹ̀mí ìjà sá. ok wá ìfàdára tó fẹ́ máa para ó dàbí pé ní Yorùbá wá ṣe ń bí àbí. wáṣọ ẹni tó bá pàdé kílà tó rí mi once ó ti gbọ́dọ̀ kú ẹ̀ olùbẹ̀ ọ̀lẹ́ máa para ẹ̀ níyà aláyé ṣé kí í jẹ́ as once. ó ló ń fògùn lámì ṣeré. ó máa mú bí eré ìfàdára tó ń para ìwé ti ń dára Stevie Wonder tó ń para kò wá síwèé àlàyé mi kò mú bí eré o. àmọ́ waste your time. ìfàdára wòkè kó owó lẹ̀ onílò ráyè mọ́gbà tó rí ìrìn ò dàrú onígangan ni. ọmọ àlè ìwọ lọ́dọ̀ ta ni. àṣé kò lè. dúró. èmi mọ ni èmi kókó ajẹgúnjẹrọ. àlàyé kí ni sọ́fẹ̀ àti kí ni yẹ̀dá. mo ti dàgbé mo ṣe kọjú ó wà nínú trunk lẹ́yìn bùtùrà. fast. bọ̀. nǹkan tí ń sọ fún ọ nù oníkálukú àbí tiẹ̀ lára ni ìwọ ń sọkún yín pé wò rẹ̀ ràn pa ní sìn wò ẹnìkan náà ń gbé lọ́wọ́. lọ́síá. lọ́nà dà
ọkàn wọ́ ni. ẹni tó ọmọbìnrin kò lọ́nà tó ń pélé yorùbá jọkọ ẹni a sì jálẹ̀ ẹni. láti bí ọjọ́ mẹ́ta tí mo ti wà nínú igbó yìí n ò rẹ́ran pa n ò rí eku pa n ò rọ́kẹ̀rẹ̀ pa débi pé pàmàdù. ọdẹ tí ò bá mọ iye ògún onífẹ̀ẹ́ tún ṣòfò dànù. wọ́n ní tẹ́ta bá ṣe fógún ọdún òun tá a bá ṣe fọ́gbọ̀n oṣù tí ò bá gbé ni tá a bá fi òun náà lẹ̀ wọ́n ní kò léèwọ̀ bàbá mi n ò sí sí ọdẹ mọ́ ìbọn yín ni. ṣe bí wọ́n ní yeye ọmọ ní gbọmọ ìrùn kẹrẹ ní gbọmọ mìlá. ìgbà ní kò yóò ṣe báwọn. ìyàdùn ohun awíre o. kí ló kọ́ tó mi ṣe lọ́wọ́ yẹn ọyọ bá mú. ó sàmọ̀ pàwọ́ tó fọ́ kò ṣeé fi jẹ o. bí a máa lọ ní a lọ sọ. ìwà àti àlejò lọlé ọmọ náà wàá máa lọ. ó dà gan-an emu àmúyó lónìí. ìwọ náà dà fẹ́ sọ́nà àwọn nǹkan tá a gbọ́dọ̀ dá kọnu. àìlè ìjà ń tá a bá mi ò dé yà yín. orí rẹ̀ ọ̀dà. wọ́n ń ṣe ọ ní àbò òṣèlú rẹ̀. èmi mo ṣe ra mi o. olólùfẹ́ mi o. olólù. bá mi bàbá mi. ìyàdùn o dùgbàdùgbà tí mi lókè bọ́bẹ̀ já tó bẹ̀ já kan tó délé àbàìmọ̀ ká má kí ẹ kú ìdárò àdé lórí ọmọ. níbo lórí ọmọ wo. ẹ àánú mi o. ọ tí ì délé. tá a bá ń sọ̀rọ̀ ìfẹ́ ló ní àfaradà. láìsí ìfẹ́ kò sí nǹkan kan. kò sí anybody tó lè lé ẹ ń bẹ̀. wẹ́ tó wáá pé nǹkan tí ẹ fẹ́ nìyẹn. ìránṣẹ́ ajé lórúkọ mi. wọ́n ní kí n lè fún un. tó bá ná owó mi nínàkúnà màá fi ọlọ́pàá gbé. you want to break my heart. we are all professionals. ojú mi rí mẹ́wàá bí mo ṣe wà nínú ilé mọ̀. pẹ̀lú egbò burúkú tó wà lẹ́sẹ̀ yìí tí gbogbo ẹ̀kọ́ ọ̀run. ẹlẹ́gbọ́n lẹ́sẹ̀ lè rí. ẹni tọ́lọ̀ ti bú báyìí ń bu yín ẹ̀yin náà wá sẹ́nu gbọ̀ngbọ̀n yín fún mi sí. kí ni mo fẹ́ ṣe báyìí. ìwọ àti pírọ́blẹ̀mù owó tí n bá lówó ṣé mi ò lẹ́mìí ni. ẹ jẹ́ ká jọ accept láti jẹ́ ká gbé ẹsẹ̀ yìí. kí wọ́n gé ẹsẹ̀ ti tèmi. ètí inú rẹ wá di nígbà tí dókítà sọ yìí pé kò sí nǹkan tá a máa ṣe síbi ẹsẹ̀ rẹ̀ àfi tá a bá gé. tó mọ̀ pé táwọn ilé mi sanwó lé ni. kùsà tó ń wá àwọn tó bá ilé yí ọ lọ́wọ́ ó di tiẹ̀ nu o. kùsà. kí ni nǹkan tí bàbá ní kò ṣe tó lè ṣe torí tèmi ṣé bó sọ pé ó nífẹ̀ẹ́ mi ni. àṣejù bàbá ṣe tẹ́ wọléwọléwò di aláṣejù àṣejù bàbá ṣe tẹ́. ẹ wá ti gate mo ti di driver. ráìpà sọ fún ọ pé driver ni. jọ ṣé mi ni mò ń lé ẹ ni àbí àǹtí ló ń lé ẹ. ó sọ fún mi pé oúnjẹ yẹn dùn tó sọ pé kí n bẹ bù sí tó ń jẹ. kó lọ lé ọkọ ń sí kọ́ka ní ó ya ìyàwó wa dáná fún wa nǹkan tó máa ṣe lélẹ̀. everybody ti mọ̀ pé tọkùnrin bá ti fẹ́ yàwó dandan ni kó fún ní jíjẹ mímu aṣọ tó máa wọ̀ kó tó máa fi ṣẹ̀ṣọ́. ṣe bẹ́ẹ̀ ń jẹ ẹ̀ mu ọ̀gá ń bọ̀ yìí kò jẹ́ kẹ́ ẹ nírònú dá sí òkà yìí lára. ìwọ kú o. ọkọ rẹ sì mọ náwó. tèmi gbé. mo jẹ gbèsè. ó jẹ gbèsè. olóko ò lè lóko mọ́ olódò ò lè lódò mọ́ ikú lónìí ikú lọ́la. tí kábíyèsí bá sọ pé ẹnu fárùn ìwọ náà sọ fún ọ̀pẹ̀lẹ̀ rẹ kó kù kẹ̀díwọ́ kó máa wòran. kíjú ẹ fọ ni. sójú ń bá fọyín wa kọ lù yín ni. àmọ́ virgin ló lè gbé. mú virgin kan Victoria Island ni. ìyá àfi láìgí nàá lọ́sàn. orí ọ̀dàdà lọ́sàn ò ṣe wúwo ó ṣe rìn lóru. o gbọ́dọ̀ fi ọwọ́ o tó o bá fi ọwọ́ ọwọ́ yóò tó o. tí mo bá lọ sí ṣọ́ọ̀ṣì kí n ṣe tí ò bá nípa mi lára. kí ni Fátóyìn bí wáwo igbó Sàwúrà. ǹjẹ́ kọ́kọ́ lọ yàgbẹ́ náà. ẹ̀yin náà wo táyì ní sí báyìí tábà máa wo táyì túmọ̀ àti lù ẹ̀ tí jẹun. tí ìwọ fún ọ ní tí màá fi yàgbẹ́ náà nínú òṣùwọ̀n. ẹ ìjọba lórí ẹ tún lẹ́bi òòrùn náà
bí ó kùkù èmi òrìṣà wúrà bá sàn ẹ ó fi ẹsẹ̀ wọn. ojú ọjọ́ ṣe wá rí bẹ́ẹ̀. àbọ̀ rẹ̀ èwo lè yí èwo lélẹ̀. àbọ̀ rẹ̀ òsàwúrà dà. òsàwúrà dà. ọ̀sán ti já. wàhálà dé àwọ̀ dé. ọ̀sán ti já. àwọ̀ ti dé. ọ̀sán ti já. àwọ̀ ti dé. òsàwúrà. ọ̀rẹ́ jẹ́ máa pè é. Fúnra pa ẹ̀. Kí mo fi jọ apá àwọn lójú ẹ̀? Ìmúra yín ló fi jẹ apá yẹn. Ẹ dẹ́kun wá. Ìmọ̀nà lé mọ́ ni ìmọ̀ bóyá ní. Wá kí ni pọ́blẹ́mù ẹ̀ bọ̀bọ̀ ṣé mo jọ GPS ni? Wá má disturb mi. Wá ṣó mọ ìbọn mọ́nàmọ́ná ṣó mọ. See you dey waste my time guy. Ẹ mọ̀ mi kì í ṣe pé níbi tí ń sùn ní ẹlẹgbọ̀n láyé kí n sọ̀rọ̀ yìí. Ṣé ilé mi jẹ́ hòtẹ́ẹ̀lì? Àbí hòtẹ́ẹ̀lì ilé mi? Ẹ má bínú ẹ wá tí mo fẹ́ sọ fún yín gangan. Ìyàlẹ̀ wàá jòkó sí mi kí ká jọ jòkó kẹ́mi àti ìjàmbá dábẹ́. Ìwọ jẹ́ gẹ́gẹ́ bí Oríyọmí. Àbò jẹ́ gẹ́gẹ́ bí Hamsat. Ẹ wá jòkó sí mi. Kí n jókòó. Tí máa jókòó ṣe ìṣòro ẹ máa tán. Mi ò gbé òní pẹ́ o. Àmọ́ bí tọmọ wa máa dé. Sẹ́ẹ̀lẹ̀ máa pàlọ́ fún mi. Mo jẹ́ gẹ́gẹ́ bí storyteller. Àlọ́ tẹ́ mọ̀ pa tẹ́ mọ̀ yẹn máa mọ̀. Kò sí wèrè. Mo rí pé òun sunkún ní òbúrẹ́ ọ̀pẹ mi mọ́ bí tọmọ wa máa dé. Nǹkan ṣàánú ẹ̀ ni. Kò sí láburú. Ṣé kí n try mẹ̀dúlà obliganta ẹ̀ wò? Kò yí ẹ. Kí ló jábọ́ sínú omi tí ò rọ̀ tó? Mama! Abẹ́rẹ́ mi! Ó máa mọ̀ wékẹ̀. Mo láìkẹ́ ẹ gan o. Ọ̀pá tí ní kọlẹ̀ ó kọ̀rùn. Mama! Ojo! Tó bá lọ wúwo tún bí èmi lọ ní àwa wíìnù. Ọlọ́run! Kí ni kan fárí ọba left and right tó dẹ̀ kọ́ fa ní kò? Kí ni? Mama! Kí ni? Abẹ́! Tí bá rí ẹ fúngbà tí mo rí red and black tó wọ̀ mo rò bẹ́ẹ̀ ọ̀lọ́pọ̀lọ́ ni o. Jẹ́ kí wọ́n béèrè ilé bóyá o máa mọ̀. Ọ̀rẹ́ ọba wo ló bá ma jẹun tí ò palẹ̀ mọ́? Ọ̀rẹ́ ọba mọ̀. Kí ni? Ẹ ṣe ní. O ti try ọmọ tó ṣẹlẹ̀. Mi ò wá kó káàṣì dání báyìí. ATM wà nù mọ́tò. Kò yẹ. Bóyá ti máa lọ sí di POS máa yọ owó. Àtẹ̀ṣẹ́ láǹfààní oníbírè gan. Tó bá lọ má sẹ́yìn bó gan àbí wọ́n tún bí èmi lọ ní àwọn àpò wálé. Kí ló ṣẹlẹ̀ náà? Kò yé mi mọ́. Ọkùn jẹ́ kí n débi dá báàgì wọn tó sí. Ìwèrè kókó jáde mi ò dẹ́ ọmọkọ tó ń sọ wọ́nranwọ̀nran. Ó kàn fi gbìlẹ̀ dá ẹ̀mí. Àti wípé wá bí òun ṣe ń bọ̀ sí i, mo ń bọ̀ sí i ní àwọn ọjọ́. Nítòsí tó bá lè ká ọmọ bí kò lè make sense o. Movement. Ṣọ́ọ̀tì tó mú náà rẹ̀ kò kẹsẹ̀ sí mi lára. Ló wúwo bí ó kú bànújẹ́. Ilẹ̀ tí mo ṣá. Mo tún lo bleaching cream kílẹ̀ tó mọ́ ni. Ọjà woof. Well, I was in the head. Woof. What? Wait. Ha? Ifá ṣe kí ni? Ifá dára. O tó fẹ́ mọ̀ á dá. Ìpara.
mo fẹ́ wá dára o tún fẹ́ dára bí àbí kò tó wá dára ìdá sọ fún mi kókó ajégún jẹran màá túkútúkú àwọn náà á tún ẹ pa ni. kò lè ní dá fún ẹ. ibo ló lọ èmi àtúkútúkú àwọn náà Baba! Kí ló ṣẹlẹ̀? Ẹ̀rẹ́ ti ṣẹlẹ̀ bàbá. Ẹ sọ fún wa pé wọn ta fẹ́ lọ bá kì í ṣẹ̀hún lásán. Kí ló kí ni ń tọ́ sẹ́yìn? Wọ́n bàbá wo nǹkan dé bá a ṣe pàtó a lè sí a sí tó báyìí a jẹ́ ìrúlé láwọn báyìí a bá nulẹ̀ wa ni àwọn kí ni. Mo sì wí fún yín o. Wípé kí ni bàbá? Mo ní ẹ bá. Kí ló ṣe aláyé gbéra gbéra bàbá bá a ṣe dé bẹ́ẹ̀ ta fẹ́. Olódùmarè. Yé. Afẹ́fẹ́ o. Èṣù láàlú o, èṣù láàlú o, èṣù láàlú ògiri o. Ọ̀bẹ lẹ́kún sunkún kẹ́rù ọ̀bẹ lẹ́kún. Jẹ́jẹ́ lẹ́lẹ́kún sunkún tí láàárọ̀ yẹn sẹ́jẹ̀. Dákun dábọ̀ kó fi èrè ní kó fi èrè gbogbo ara. Èṣù láàlú o. Tètè wá jẹ́ mi níhò. Tètè wá jẹ́ mi níhò. Dákun dábọ̀ kó fi èrè nù. Má bínú. Yeye ọmọ ní gbọmọ ìrùkẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà. Èṣù láàlú o. Ṣé kò sí o? Àti wípé ṣé bó pọ̀ ní dọ́dọ̀ mi mọ́ ni. Má bínú wo ọ̀rọ̀ ọmọ mi mo bá wá o. Ifádára ó ti dègùn ẹja tó ti hàn lọ́rùn báyìí kọjá ń gbádùn. Dákun kí wàá lọ fẹ́ ṣe sí. Mo fi ọ̀ràn lọ ni kò ràn lọ. Kò kàn mí ọ̀nà lè máa dáná ni. Dákun wo mo ti tọgbótọgbó igbó ti dì mo sì ti tọ̀nà ọ̀nà ti pín èso ọ̀dàrà má bínú kó tiẹ̀ rojọ́ teku kó o rojọ́ tẹja mẹ́bí torí ọ̀rọ̀ ọmọ yìí náà ni síjú àánú wò mí dákun má bínú. Ṣé kí n mọ̀ kúrò fún ọ? Ifádára ẹ̀ sọmọ rẹ o. Àti wípé òòṣà ni ìwọ gẹ́gẹ́ lọ sí fún ara rẹ fa tí ò dáa. Òrìṣà bíi mi. Ìyá mi. Ó mà ṣe ó mà dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọpẹ́ ìyá mi. Irú kan wẹ̀ máa ṣọ̀wọ́n láàrin òkúta. Èmi ló ṣáàdúró gbélé yìí fún. Ẹja dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè. Gbogbo orí tó ń ṣe fún mi lẹ́yìn pátá kò sí èyí tí ò dùn mọ́ mi nínú. Ṣùgbọ́n èyí tó wá dùn mọ́ mi jù òun ní ti gbèsè tó bá mi sí. Ìyún kéré. Wá dúró òkè tó wà láyà bí sí bá ń sọ kalẹ̀. Ẹja dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè máa mi. Òṣàbí ìṣẹ̀dẹ̀ ò ní gbàbọ̀dé. Àṣẹ. Ò ní bọ́ sọ́wọ́ lọ́wọ́ o. Àṣẹ wá. Àṣẹ wá. Aláàánú àwọ̀ ẹ̀rí. Àṣẹ. Gbogbo àdáwọ́lé ẹ̀ a máa yọrí sí rere lágbára. Àṣẹ wá. Ṣé o ní àwọn tán jí ni gbé? Wọ́n ò ní jí ọgbẹ́ o. Wàhálà rẹ̀ ò ní gbé. Wọ́n sì sanjọ́ nu ilé mi fún ọ. Ìyá mi inú mi dùn ọkàn mi sì balẹ̀ gbogbo ìgbà tí n bá rí yín lẹ máa ń dùn mí nú Ọlọ́run sì ní fi kúrò sínú ayé yín ṣe rí èmi mú yín nímú ìyá mi ni torí mo fẹ́ wá tọrọ nǹkan tó ṣe kókó tó ṣe pàtàkì inú ayé mi lọ́dọ̀ yín ni ṣe rí lórí ọ̀rọ̀ ọmọ yín Bẹ́wàjí gbogbo ìgbà tí n bá wá sọ́dọ̀ yín ó ló máa ń kanra mọ́ mi ẹ̀rù máa ń bà mí gan láti dá dúró gbà mí láti lè bá sọ̀rọ̀ torí ṣe olókàn máa ń kanra ni ìmọ̀ kan tí mo ṣe fún ẹ sì dákun. Bẹ́wàjí ń kanra mọ́ bẹ́ẹ̀ ni mọ́ mi. kò kanra mọ́ sí mo wá wò Bẹ́wàjí tó wò ó nífẹ̀ẹ́ rẹ o ìfi ń dágbàgbọ́ rẹ wò ní ó fẹ́ mọ̀ bó ṣe nífẹ̀ẹ́ òun sí òun ní ọmọ pọ́nrọ̀ ọkùnrin lé kó wà ní pé ńgbà tí wà ní pé o dáàrin ẹsẹ̀ méjèèjì tán wà ní pé o sì mọ́ lóun náà fi ń dán wo níta ò bá sì jìyà fún kéé pẹ́ lọ́jọ́ ẹni o ó fẹ́ kó tọ́jọ́ lọ́wọ́ wọ́n mọ̀ tó ṣẹlẹ̀ ìbá ní kò rí bá ní ìsìn àmọ́ yìí tí ì bá sọ̀rọ̀ ìbò bá sọ̀rọ̀ dáadáa mo sì mọ̀ pé yóò gbọ́ yẹ̀rì bí wọ́n fún. ọkọ mi ọmọ Bẹ́wàjí Bẹ́wàjí o ọkọ mi ọkọ rẹ ń pè ọ olówó orí rẹ. Bẹ́wàjí. má sọ fún mi pé torí tiwọ ló jẹ́ kí ìyá mi ó pè mí. sí ìtòrí mi ẹ̀bẹ̀ ọmọ Bẹ́wàjí. àbó gbádùn ni sára rí òyà ní ṣe nǹkan sí ẹni tipátipá ni mo ní ìnífẹ̀ẹ́ rẹ̀. Bẹ́wàjí mi igi wẹ́wẹ́ ó mọ̀ yẹ gbó oṣù máa rè ó yẹ ọ̀run ìwọ ló yẹ mí bẹ́ẹ̀mí náà ṣe yẹ ìwọ náà
Bẹ́wàjí ò sì dákun nítorí tí ẹni ìṣe gbádùn. Ò lè gbádùn sórí ara rí ò lè yá àmọ́ dúró tó bá mọ̀ pé ó wù ẹ́ kó fèèyàn sáyà ń lè wá bóyá kó kúkú mú ìyá mi. ìwọ kì í fi ajá ti já sí. Ọmọ Bẹ́wàjí mi ṣé ìwà múra dáa tó ni pẹ̀lú gbogbo ohun tí mò ń ṣe nínú mọ̀lẹ́bí wọn ó sì ń ṣe báyìí sí mi. Mo ra gbá mo ra wo mo túbọ̀ ya wọn san gbèsè ṣé ìwà san gbèsè kú ni àbí mo jẹran wọn fún lówó kan tí mi ò tí ì san àbí bá mi jẹ wọn lówó ni tó jẹ́ pé mi mò ń san ni. Orí ìyá mi mọ̀ jù kó lè gbàbọ̀dé. Bẹ́wàjí o ò sì dákun. Ọmọ Bẹ́wàjí o ò sì dákun. Mo nífẹ̀ẹ́ rẹ bí ojú ṣe fẹ́ orí. Ìfẹ́ rẹ ń bẹ lọ́kàn àyà mi bí gògóńgò ṣe nífẹ̀ẹ́ ọrùn. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ fẹ́ rẹ wo kónkó mọ́lé ayé mi bí àtàbà kò ṣe wo kókó mẹ́sẹ̀. O ò sì dákun kó o gbọ́ tèmi kó o wò mí sẹ́ẹ̀kan. Ìtọ́jú rẹ̀ o ò sì ní kábàámọ̀ kó o fẹ́ mi. Òsábì yìí sọ̀rí kí n mọ̀ pààrọ̀ fún un. Ìyìn nífẹ̀ẹ́ rẹ láti bí síbẹ̀ hàn. Bẹ́ẹ̀ sì ni bídùndùn ò bá ròde ijó. Ìbànújẹ́ ni fún ṣàwòrán etí rẹ̀. Ibi tí ìfẹ́ èèyàn ò bá sì sí ọkàn èèyàn ò lè sí bẹ́ẹ̀. O ò sì dákun àyà mi kó o sì wò mí sí i. Ọmọ òtútù ilé ẹ̀ka kí ni ìwà ṣe? Olólùfẹ́ mi ẹni bí ọkàn mi ìdùnnú mi ọmọ Bẹ́wàjí tèmi gangan ọ̀nà mẹ́ta nífẹ̀ẹ́ rẹ̀ gbà tí fi máa ń sọdọ lọ́dọ̀ ọkàn. Ìfẹ́ rẹ̀ a máa jó mi lára bí iná bẹ́ẹ̀ sì ni ìfẹ́ rẹ̀ a máa mú mi lótùtù bí òjò. Ìfẹ́ rẹ̀ a máa dùn mí bí ọgbẹ́ lára ó wù mí kó jáya lọ́dẹ̀ mi kanlẹ̀. Ìfàtàn olólùfẹ́ mi gbogbo wọn à ń ṣe yìí náà ti ń pẹ́ jù ojoojúmọ́ níyà mi fi ń kọrin Òsábì yìí sí mi létí bẹ́ẹ̀ sì ni wọn ò jẹ́ ń sùn ìsì lè wónú lé. Òsábì sórí tó Òsábì yìí gbàgbé tiẹ̀ sórí yìí tó sọ gangan pé n tó bá ti yá kan kì í pẹ́ mọ́ èmi gan ti ṣe tán bí mo ṣe wà yìí. O ṣeun olólùfẹ́ mi. Àti mo pé lọ́lá. Àwa ni. Bóò ni. Dáadáa ni. Àmọ̀rí yín tí ò sí. Yóò jọ sábúrú. Jáwọlé á sọ̀rọ̀. Ẹ wo kò ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ náà lọ títí bẹ́ẹ̀. Sí ò sí. Ọmọ ọ̀bọ̀ ẹja sọ̀rọ̀. Mo gbọ́ ni o. Ọmọ ọ̀bọ̀ wá bí. Ẹ súnmọ́ mi ẹ dákun. Ẹ̀yin ni ẹ súnmọ́ mi kí ló jẹ́ mọ́ ṣe báyìí? A sì mọ bá yín sọ̀rọ̀ ẹ sì mọ parẹ́. Ọ̀rọ̀ yẹn àtàntì mi kò yé mi mọ́ o. Kí ló dé tẹ́ ẹ sọ̀rọ̀ àǹtí mi báyìí? Nígbà tó jẹ́ wípé gbogbo ìgbà tá a bá ń bá àǹtí rẹ sọ̀rọ̀ ló máa ń kanra bí ajá ilé-òkúru. A ti sọ ń kọ̀kọ̀, a ti sọ ní gbangba. Gbogbo ìgbà ló máa ń bínú bí ajá ilé-òkúru. Ọ̀rọ̀ rẹ̀ sì ti sún mi. Mi ì mọ nǹkan tí mo tún lè ṣe o. Sẹ́yìn náà ń kó kù lọ́dọ̀ wọn. Àǹtí mi wá wọn jẹ́ ẹni tó máa ń kanra. Ó lù mí tán, díẹ̀ ló kù. Ìyìn sì mọ nǹkan tí ń ṣe fún un. Kí ló tó bá wọn? Bóyá ẹ̀yin lẹ sì kó kù lọ́dọ̀ wọn. Àmọ́ àwọn Yorùbá sọ pé ó tọ́ ká rojú olóore fáyé káro ti òṣìkà láwùjọ. Ẹ dáa púpọ̀ ìwà yín dá sẹ́mi àtìyá mi. Bóyá bí tẹ bá kù sí kẹ̀yìkẹ̀ tún ṣe o. Tí bá ní mo mọ̀ kan tí ń sọ mo fi ń parọ́ fún ọ ni. Torí gbogbo ọ̀nà tí mo lè gbà ni mo ti gbà o. Síbẹ̀síbẹ̀ àǹtí rẹ ibi kọ bẹnufẹnu ọkọ̀ gúnlẹ̀ ni. Ìyá rẹ̀ sì ti dá mi lójú. Ó ní wípé òun ò bá sọ̀rọ̀ bí ọ̀hún náà bá tún bá ń bá sọ̀rọ̀ bóyá yóò gbọ́ torí ó ti sún mi o èyí lè parọ́ fún ọ. A ti wá báǹtì mi sọ̀rọ̀ abẹ́fẹ́ jẹ́ lómi ìtúgbà àwọn èyí mọ́ wọn lọ́wọ́ ni. Ṣé òwe mi náà ṣùgbọ́n bá sọ ló ń yí bọ́rọ́ kí láwàá ṣe sí oògùn fà á ni. Ẹ̀yin náà bá ń bá sọ̀rọ̀ ẹ bá ń bẹ́ẹ̀ kí ló fẹ́ owó ń bẹ ìtọ́jú rẹ. Ṣé kémi sọ̀rọ̀? Ẹ bá ní mo kéré o.
ìyá mi bá mi sọ̀rọ̀ kan wọ́n láwọn ràn wá sọ́dọ̀ yìí ẹ̀yìn ẹ̀gbọ́n mi tó bá ti dé wọ́n ní owó kan kò ṣòwò yóò wá gbà lọ́wọ́ yìí. mo dá wọn ní ìrọ̀lẹ́ ìní máa lẹ́ pé tí n bá ti ṣe búrẹ́dì tán bá fi lè yíde lọ tí mo dé bá ti dọwọ́ alẹ́ ìrọ̀lẹ́ máa lẹ́ owó tí n bá pa nínú rẹ̀ ń fi ránṣẹ́ sí wọn. sí wàhálà. ìwà ya yín lọ́gbọ́n kan tó bá ti dé ẹ mọ̀ fojú oorun rárá sẹ́yìn pé ẹ̀gbọ́n tèmi ní ìnísàn kankan fún ẹ rọra mú wọ yẹ̀wù ní sóyè yín àbí ẹ̀yẹ̀ sì tọkùnrin ṣe lẹ́ẹ̀kan gan ni. ìyún ni o mọ̀ sọ o. ní kí ni. ọkùnrin méje fúnra mi tí bá gbẹ̀gbọ́n rẹ mú àbí kí n fi wọ́ ṣe ìdánwò. ó sì rájọ́ ọ̀dọ̀ mi sẹ́mi làǹtì mi. wọ́n náà ti tó pàjẹ́. mo lẹ́ mọ́rọ̀ náà tẹ́ẹ̀bà sọkùnrin fèmí. wọ́n bá sẹ́yìn ti bẹ lọ́wọ́ mi ń bẹnu lé àbó kàlọ́ ká. ẹ ṣe eré ẹ̀mọ́ kan tó ṣẹlẹ̀ ẹ̀yin lọ mú ìdè kì í ẹ lọ mú ìdòdè yìí bí. ilé dání kan lọ bámọ̀ kó kùn mi kájọ lọ mú iyún kọ́. ẹ mọ̀ ṣe yẹn ẹ̀yin tètè bá yín mú sọ pé kó wá. ẹ yá sẹ́ ẹ. yá lọ. ẹ mọ̀ ṣe yẹn. ẹ sẹ́ ẹ. ìyá mi ó yóò dọ̀rẹ̀ ní ti bẹ̀rẹ̀ ìrìn àjò. sábì ẹni àwọn àdó wọ́n máa jọ rẹ̀ lójú ìtura rẹ̀ pọ̀ kí lórí lọ́bẹ̀ tó fi wà lọ́wọ́ kí ni ọmọ ẹranko rẹ̀ jẹ́ tẹ́lẹ̀ ẹ̀kùn tí fi ṣe mí gbẹndu sọ́lọ́dẹ òun àwọn òṣòṣò òun bẹ́ èmi du obìnrin òun bẹ́ èmi du ìyàwó nínú ìlú yìí jẹ́ kí n sọ fún ọ jẹ́ kí n sọ fún ọ kí n kì ọ́ lọ dáadáa lọ́ọ́ jáwọ́ níbẹ̀ iye gbọ́dọ̀ rí ọ pẹ̀lú bẹ́wàjì mọ́ láyé. Ifá tóun dẹ́ẹ̀dẹ́ mìíràn ọ ẹ̀ Ifá tóun sọ́ra rẹ o. èkúrọ́ mi lè kéré o kì í sọ tẹ́yìn lè gé kí ló yẹ fàyún irú ìlú náà. ọmọkùnrin yìí ọmọ mọ̀ mi. ẹ̀kẹ́ kí ló já. èmi Ifá tóun àtàwẹ̀rẹ̀ títa mọ lójú títa mọ lẹ́nu. àpẹ̀lẹ́ ọ̀dọ́ mi mọ̀ nínú ìlú yìí. ìpàdé dijọ́ náà ná máa fi hàn. kò sí nǹkan tó ṣe àtijọ́ tẹ̀sẹ̀ bọ́ ṣòkòtò kan náà ó kù bá bẹ́ni tí ó bọ̀ kò sí ohun tí ó ṣe nínú ìlú yìí nínú ìlú tó forí mi sọlẹ̀ sí irú èèyàn wo ni ọ́. ọmọ kéwèé ọ̀dà àpàdé. ó sì kàbùkù pẹ̀lú rẹ̀ ó rí mi láìpẹ́. ó rí kan tí fi ó ṣe ayé mi o ọmọ yóò pẹ̀lú gbogbo ohun tí mo ti ṣe fáwọn ọmọ ẹ̀ mo tálé mo tọ̀nà gbogbo dúkìá bá mi mo ti fẹ́ tàtàn lórí ọmọ yìí tí mò ń kó fún lọ́tún mò ń kó fún lọ́sì olóbùkún má sáfà nìkan wá sọ fún mi pé òun ò gbàyà mi kí n padà mi sí lọ́rùn ni ayé mi ò. lórí ọmọ lọ́mọ èkùrọ́ la ó pa lójúgùn rẹ̀ ó sì mọ̀mọ́ ṣèkà tó bá rántí ọmọ ògbó bá dẹ̀yìn kó ṣe rere lọ́jọ́ ìrìnkú màgúdù o ló fẹ́rí jẹ́ lọ́jọ́ ẹ̀fọ́nkú màgúdù o ló fẹ́ fún jẹ́ màgúdù kú kò rẹ́ni tí ó jẹun bó sì mọ̀mọ́ ṣe kà bó bá rántí ọmọ ò bá dẹ̀yìn kó ṣe rere. ìfẹ́ rẹ ni ìfẹ́ mi ni obìnrin ló lè sọ ẹni tó fẹ́ bá lọ. ìfẹ́ rẹ ni ìfẹ́ mi ni obìnrin ló lè sọ ẹni tó fẹ́ bá lọ. ikùn lérí pàkúté lérí ìpàdé di nínú oko. ìfẹ́ rẹ ni ìfẹ́ mi ni obìnrin ló lè sọ ẹni tó fẹ́ bá lọ.
àgbọn lórí ọmọ lọ́mọ èkùrọ́ la ó pa lójúgùn rẹ̀ ó sì mọ̀mọ́ ṣèkà tó bá rántí ọmọ ò bá dẹ̀yìn kó ṣe rere lọ́jọ́ ìrìnkú màgúdù o ló fẹ́rí jẹ lọ́jọ́ ẹ̀fọ́nkú màgúdù o ló fẹ́ fún jẹ màgúdù kú kò rẹ́ni tí ó jẹun bó sì mọ̀mọ́ ṣe kà bó bá rántí ọmọ ò bá dẹ̀yìn kó ṣe rere. ìfẹ́ rẹ ni ìfẹ́ mi ni obìnrin ló lè sọ ẹni tó fẹ́ bá lọ. ìfẹ́ rẹ ni ìfẹ́ mi ni obìnrin ló lè sọ ẹni tó fẹ́ bá lọ. ikùn lérí pàkúté lérí ìpàdé di nínú oko. ajífi gbogbo sọ̀rọ̀ lórúkọ tá à ń pe kú èébì gọ̀rọ̀rọ̀ lórúkọ tá à ń pe àrùn ó sábì yìí o ìpè tí mo pè ọ́ lónìí mo fẹ́ kó o jẹ́ mi ìwà fẹ́ kó o jẹ́ mi nípè ìtayé ìpè tọ̀run ni mo fẹ́ kó o jẹ́ mi torí pé tí afẹ́fẹ́ bá fẹ́ nílé á kangi oko lára. ọ̀run rẹ o ọ̀run rẹ o. ṣèkà tó bá rántí ọmọ ò bá dẹ̀yìn kó ṣe rere lọ́jọ́ ìrìnkú màgúdù o ló fẹ́rí jẹ. ọ̀sẹ̀ kan tó bí mi nù ó ní bá tó ń burú yìí kí ni bá tó ń tó bá mi fà nínú ìlú tó forí mi sọlẹ̀ sí wọ́n wá bá mi dòbí ó sì tún sọ fún mi lójú mi àbí ká dá fún bá tó yìí. wọ́n jẹ́ kọ́rọ̀ obìnrin fà wọ́n náà láàrin ní méjèèjì ó sì sùúrù ni wọ́n lọ́ọ́ sì sùúrù. ooo tí bá ṣe bó ṣe ń ṣe mí ó yẹ kí n lọ bá fátọ̀ kí n gbé òní. irọ́ Òsábì kí wọ́n ló gbọ́ sọ? kọ́kọ́ wọ́n gbọ́ padà. Òsábì kí ni kí ló fi ọ́ àjọ sọ̀rọ̀ ní Òsábì ẹ gbà mí o láti ìpè bá Òsábì wàá tà sọ ẹ lẹ́yìn. Bẹ́wàjì ìyá mi bẹ́ẹ̀ ṣe ń pè mí mò ń jẹ́ ọmọ Bẹ́wàjì ọkọ mi ẹ̀mí ló mú pè ẹ̀mẹ́ta náà ni ẹ̀mẹ́ta mú pè bẹ́ẹ̀ni ọmọ òkò ikú olókùn ọ̀la ọmọ arójú bọ́ba náwó ará àgbà ṣe yọkọ̀tọ̀ nìkan àjìfà ìgbà táwọn bàbá yín ò jìfà mọ́ nìkan wọn kò pẹlẹbẹ ọmọ Bẹ́wàjì mi mo mọ̀ níbèrè tí mo fẹ́ bí ọ ẹ béèrè ìyá mi mo ò sì fẹ́ kó parọ́ fún mi ṣé wọn pé òlókè méjì lẹ́yìn ọ̀run sí wọn kọ ọmọ Bẹ́wàjì oyún inú rẹ̀ ta ni. ìyá mi irú ìbéèrè wo wà nù sẹ́nà ẹ̀mẹ́ni tó lóyún inú mi ni. bó ni wọ́n sì wá mẹ́ni olóyún inú rẹ̀ ẹni gbá pádà nílò mọ́ bí òun ti rápá he n ò mẹ́ni olóyún dákun. ó dáa ìyá mi Ifá tó ń ló lóyún inú mi. Ifá tó ń ló lóyún inú rẹ̀. bẹ́ẹ̀ ni ìyá mi. kì í ṣe òṣàbí yìí. irọ́ o Ifá tó ń ló lóyún inú tèmi o. ìyá mi ìyá mi ẹni sùn àǹtí mi ẹ wojú mi mo ti ń wò ó ẹ wojú mi ẹ parọ́ fún mi àbí. ṣé mo parọ́ fún ọ lánàá ni àbí mo parọ́ fún ìjẹta mo ní Ifá tó ń ló lóyún inú mi. ó dá yín lójú. bẹ́ẹ̀ ni. ẹ̀gbọ́n mi ẹ wojú mi ó dá yín lójú. bẹ́ẹ̀ ni. ọmọ Bẹ́wàjì ìyá mi. ṣé orí ìdílé àwọn òṣàbí tí ń ṣe òrìṣà Rẹ́mọ wọn èé gbọ́mọ wọn rè ta o ilékílé tí wọ́n bá gbé ọmọ wọn sí wàhálà ni bí ọmọ hàn wọ́n lè mọ̀ o ó sì léwu tó bá jọ òun ló lóyún jẹ mọ̀ ìgbèrè báwọn òbí rẹ̀ mẹ́gbọ́n láwọn mọ̀lẹ́bí bó bá kú adìyẹ kú kádẹ́yìn rẹ̀ sáàtàn
ìgbé lọ bá wọn kọ mi. ìyá mi ànífọ́ tó ń lò lóyún inú mi. ó dọ́ ọ lójú. bẹ́ẹ̀ ni. ó fọyàn méjèèjì tó mú láyà mi ní ebi ọ. bẹ́ẹ̀ ni ìyá mi. ó dọ́ ọ lójú pọ̀ òun ló ní. bẹ́ẹ̀ ni. ọkọ mi n ò fi ònù ní o. ifá tó ń lò lóyún ìyá mi. onífá tó ń lò ní. bẹ́ẹ̀ ni. ifá tó ń lò ní. bẹ́ẹ̀ ni ìyá mi. ifá tó ń lò ní. bẹ́ẹ̀ ni. ọ̀dà. ìyá mi ẹ pẹ́ o. ìyá mi o. àǹtí mi. àbúrò mi. ẹ wojú mi. ká ń lóyún inú yín. ifá tó ń lò lóyún inú mi. ẹ̀gbọ́n mi kí ló ṣe bà ilé ayé yín jẹ́ báyìí. ó dá yín lójú fẹ́ tó ń lò lóyún inú yín yìí. ẹ̀gbọ́n mi àbúrò mi. ẹ pé ìlẹ́lòmí náà lẹ́yìn àwa méjì náà nìyàwó bí. ẹ sọ tòótọ́ fún mi àwa méjì yín náà nìyàwó bí. ẹni bá súnmọ́ ni à ń parọ́ fún. abẹ́ ti sọ̀rọ̀ yín fún mi rí tẹ́ gbọ́ lẹ́nu ẹlòmíì tàrí mi. ìgbà tó wá rí bẹ́ẹ̀ ẹyọ ẹ sọ tòótọ́ èmi yín kẹ̀yìn kan ìyá wa ti lọ ta lóyún. kì í mọ́ pàrọ̀ fún àbúrò mi òṣàbí yìí ló lóyún. ẹ̀gbọ́n mi kì í pariwo ẹ ti kó òkú ẹ sì ní ṣe bẹ́ẹ̀ ẹ sì ti fà mí lẹ́ẹ̀kan rẹ pé kò ṣe fágbọ́n ló lóyún ìmọ̀ ẹ bó sì tún bí. mo ti sọ fún Fátán pé mo ti lóyún fún ẹnu wo ló tún wá fẹ́ jẹ́ lọ fi sọ fún póun tún kọ́ ló lóyún ó sì mọ̀ pé mo nífẹ̀ẹ́ Fátán. obìnrin ló lè sọ ẹni tó fẹ́ bá lọ. Ìyá yìí, ó sáré lọ bẹ́ẹ̀ má pẹ́. Inú mi ò. Àǹtí mi, ẹ̀gbọ́n mi, kí ló ṣe yín? Ìdí sọ pé kẹ́ ẹ má wàá gbọ́. Ṣé ẹ ti tọ̀? Ẹ já lọ, ẹ mọ́ tọ̀ mọ́, ẹ mọ́ tọ̀ mọ́, ẹ já lọ. Ẹsẹ̀ ìwúwo. Ẹ gbé ni. Ẹ pẹ̀lẹ́ ẹ pẹ̀lẹ́, ẹ já lọ. Ẹ pẹ̀lẹ́. Ẹ̀yìn mi ò kú wo mi. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Àǹtí mi. Ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ẹgẹ́ mi náà ti sẹ́. Ẹsẹ̀ mi ta ní ìjọ gbé wa. Ẹ bí kò sí ní ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ẹ já lọ. Bó ti rí nù. Ẹ dákun, wá ràn án lọ́wọ́. Ìrànlọ́wọ́ kò sí tí mo lè ṣe. Sọ wá rí wípé ẹ̀dá ló ń sáré. Elédùmarè ọba olóbi kankan. Àti wípé àṣegbé kò sí, àṣepamọ́ ló wà. Fúnra ara wa báyìí láṣẹ bá ti bọ̀ tán owó ṣe rí. Òrí èmi láàlú ògiri òkú. Fúnra ara mi ni mo ṣe bí mo ṣe dà tí mo fi dẹrin ọkọ̀ níwájú Olódùmarè. Kí láwọn àṣẹ sí? Ìtàṣe kò sí ṣíṣe. Ṣebí wọ́n mewé, ó sì mégbò bóyá kó o kó méjèèjì papọ̀. Bí ó bá dá sí Olódùmarè ló lórí rẹ̀. Dákun. Ìṣúlá. Yéé. Ibo wọn wà ságbà. Ọ̀rọ̀ ti lági bọ́tà o. Èèwọ̀. Fadara. Àìgbọ́ kọ̀ọ̀kan. Àìgbọ́ kúlẹ̀ àfi bí ọba sá. Irọ́. Ògbé o. Ìbátò. Ògbé o. Kí ló ṣe? Kí ló ṣe? Ọkùnrin. Fadara. Fadara. Àwọn ọmọ dáhùn. Ìbọn ti yọ rí nù. Ìwọ̀nba díẹ̀ náà ló kù tá lò láyé. Ṣùgbọ́n wọ̀nba díẹ̀ tá lò bóun láti lò. Àtẹníṣe rere, àtẹníṣe bí. Ìbọn ti yọrọ rẹ̀ rí nù. Pátó. Kò mọ dáhùn. Tàbó bá rántí ọmọ, ló bá dẹ̀yìn kó ṣe rere. Ìfẹ́ rẹ̀ ni
wọ́n sí dáadáa ọkàn jẹ́. Ìfàdára o Àjàbíjì ọmọ Fátóhùn ọkùnrin ìmọ̀ tí ń hùwà ìmọ̀ nínú ilé àwo. Ẹ̀mú ẹ̀kì ẹran bí ọ̀rẹ́ kọ́ ó kọjá àfẹnusọ. Ìfàdára o ọ̀rọ̀ Fàdára ọ̀ràn tó ṣá ọ̀rọ̀ Fàdára ọ̀ràn tẹ̀gùngùn ẹni tí ó ṣe Fàdára o alóhùn ẹbọ. Ẹ̀mú ẹ̀kì ẹran bí ọ̀rẹ́ kọ́ ó kọjá àfẹnusọ. Bí ata ṣe kéré tó ọkọ̀ ojú lókun ṣe èkùrọ́ kéré o ó kọjọ́ òun èyí lè gé.